This is brutal. Brutal. Very brutal. Well, justice seekers, out of frustration and, of course, out of the need, the compulsion came upon them. Like, wait, are we going just to sit back and keep quiet and do nothing? Now, don't forget that justice for Mohbad is not just national, it is international. It has spread far and wide. It has gone beyond the borders of Niger area. It has gone far off into other African countries. And you know, there are some African countries that share certain genetic and, let's say, historical, and let us even say ancestral connection and lineage. These people, they are on justice for Mohbad. And they said, look, we are done with this that is going on. We want to go extra mile. We want to deal with whoever needs to be dealt with. And we are not going to joke about this. We want to dig deep. We want to press the neck of the oppressor. And you might be wondering, how are they going to achieve and attain this? Well, according to them, they have done their research. They have dug deep. They have looked. They said that they can see and that they have seen the wickedness of the wicked. And they said they've seen what needs to be done. They have collated names. In fact, you are going to see it all. You are going to hear them all. The kind of energy that people have put into this justice, they don't care about Mohbad's father anymore. They don't want to even listen to Mohbad's father. They are like, okay, you know what? Even if your family join hands together in solidarity so you don't get justice, we will prove to them that this is beyond family. This is beyond family. This is beyond taking bottles of wine and money to one dirty police officer somewhere and then ask the police officer to delete or just put out some kind of statement that does not match the truth of what happened. Well, they said they are going to go extra mile, and they decided to go spiritual. They said there is this particular deity. This deity, they say, is a deity of judgment, justice. They said, look, we want to employ the service and we will give to this our deity what our deity needs to go after those that they said unalive Mohbad, covered up the demise of Mohbad and all of the terrible things that happened to him. Well, it is what it is. So whilst they are on one hand collating the camp of Mohbad's father and the enemies of justice, they got rattled up. They are afraid, like, well, who knows? We might say this is nonsense, it's not going to work, rubbish, and this thing might strike us. You'll be shocked at what you're about to see. This is life, not some stories made up somewhere. You'll be seeing it, how the manifestation of whatever it is, how it happened, the results of it, the consequences of it. Please like, share, tap on the subscribe button, turn on the notification bell. Let's get right into this one. So there is no way police station tó bá lóun fẹ́ report pé wọ́n pa ọmọ òun àbó kú sínú ilé òun tó ṣẹlẹ̀ kò sí bọ́lọ́pàá ò ṣe ní béèrè pé ẹni sùúrù àti gbọ́ pé complain àwọn wo ló wà nínú ilé gbà tẹ́ni yẹn kú kò sí bí ara bàbá ṣe fẹ́ máa gbọ̀n tó tí wọ́n bá understand tí ò ṣẹlẹ̀ rí wọ́n á béèrè lọ́wọ́ wọn eléyìí ẹni tó wà nínú ilé ìyàwó ọ̀nà tẹ̀lé wọn débẹ̀ kò sí bí ọlọ́pàá ò ṣe ní dájú kò pé write a statement and tell us how your husband died. Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n lọ station yẹn tí wọ́n ń gba statement kó tó di pé wọ́n stop wọn because ẹni tó ṣojú ẹ̀ ti wà ń bẹ̀ tó supersede bàbá tó complain kan tó lè sọ pé wọ́n fẹ́ issue police report wá ní ẹni tó wà ń bẹ̀ tí ó mọ ohun tó ṣẹlẹ̀ àbí tó wà pẹ̀lú òkú yẹn àbẹ̀ ẹni tó kọ́kọ́ rí ló kọ́ sọ bàbá ẹ máa kọ́ ti yín but tó bá jẹ́ pé ẹni tó wà nílé yẹn pẹ̀lú ẹ̀ wà ń bẹ̀ ó mọ gbọ́dọ̀ kọ́ that is even if they want to issue the police report. But we cannot deceive ourselves. There is nowhere you go to any police station. Tó bá ti ń dé stage pé èèyàn fẹ́ lọ report pé wọ́n pa ọmọ òun ní police station. Wọ́n máa wá pè wọ́n pé kó má da onítàn lò. Nàìjíríà ti pín nìyẹn. Ó ti di eérú. Nigeria is dead. Akọ̀wé bẹ́ẹ̀ nìyẹn because nígbà tó bá pa ẹni kò sí bó níyàn ṣe lè tálákà tó.
ẹ sì máa kọ́kọ́ tẹ́tí gbọ́ onítọ̀ òkú là ń sọ̀rọ̀ pa ẹ̀. So people coming to make fun and look ridiculing the Nigerian police as if pé ọ̀nà wa pé honest hostage settle ẹ̀ wá sọ fún bàbá ẹni tó lọ mọ́ pé kó gbẹ́nu ẹ̀ dákẹ́ tí ò ṣe kó police station kan ló wà. So you can't be saying that n tọ́ lọ fún ọ̀tọ̀ wọ́n ti package òkú wọ́n ti ṣe gbẹ̀ wọ́n ti lọ ẹ̀ sọ́tọ̀ yẹn straight. That I will never accept from anybody. Àdìrí tí wọ́n jẹ́ ká establish ọ̀rọ̀ yẹn ni pé gbogbo lọ́dọọdọ àwọn wèrè tó kó sórí kíní yẹn ẹ má sọ̀rọ̀ kíní bàbá ẹ má ṣe kíní kan because all of them see the stuff as a business. And I keep asking money at what point lẹ ṣe rò pé irú ẹ̀mí àdìs kí lẹ rò pé mo wá ṣe ní kíní tẹ̀ ṣe. Nígbà tí gbogbo ọmọ Nàìjíríà náà wá justice fún kan tí mo dẹ̀ mọ̀ pé nǹkan tí mo lè kọ́ ẹ kọ̀ wo gbogbo wàhálà tá à ń ṣe ẹ kọ̀ wo pé for whatever ẹ wo bá yẹn ṣe tó everything. I want to hear the only thing they are sitting on is coming to talk on social media and discuss, talk about sort of CCTV, going to the neighbor, going to the everything. The only thing they want to talk is don't share any corona inquest. Ó take any tó nífẹ̀ẹ́ ẹni tún nǹkan ṣẹlẹ̀ sí ẹ jẹ́ káwọ́ òótọ́ fún thinking we are all looking for the same thing. Bá ṣe tí orí bọ gbogbo bíi tí orí bọ yẹn ibẹ̀ lọ tí wò pé nǹkan tá a ti rò pé ó dó ti dé. All them turn around because at this stage I can tell you Mohbad is getting justice. Mohbad is getting justice. Wọ́n turn around ni torí tó bá dé àwọn stage kan àwọn kan wà tó yẹ kó nǹkan kan máa ń tìyàn lójú jíu kéèyàn já olè jọba lọ. If the government will start showing blatant empathy to murderers and they talk panic pack for sure, they should stop the whole story. Mohbad was on drugs, anaphylactic, bobo, anaphylactic le jẹ́ fi pọ̀ tó yẹn, anaphylactic ni ọ̀run ṣe kán, anaphylactic irọ́ wèrèwo. When the public knows the truth, it takes a government that doesn't care about the country to govern. Ló bá no fẹ́ deceive the public in this kind of level, especially the young people thinking kò sí ohun tó máa ṣẹlẹ̀. Ẹ wá fẹ́ máa protect èèyàn kan ẹ máa parọ́ ohun tó fi ń ṣe gbogbo ìtọ́ ṣe dé level ìdìbò ọ̀rọ̀ kò bóyá ìjà ogun òun ni wọ́n jà. And the girl came out to say it. The Wunmi came out and say it explicitly. Ibi tó ti fi àpọ́nlé fún gbogbo ẹ̀yin public nìyẹn ẹ̀kọ́ fúra. Àwọn ọ̀rọ̀ ẹ̀ wà tó jẹ́ pé ó lápọ́nlé tó lóòótọ́ nú èmi ò mọ báyẹn parọ́ fún yàn. Only the justice the public is seeking ó yàtọ̀ sí ti bàbá wa. Kò ṣe gbọ́ ọ̀rọ̀ Wunmi yẹn náà nírọ́. Kò ṣe gbọ́ ọ̀rọ̀ ẹ̀ náà lè máa kó dànù. Àfi tẹ́ ẹ bá fẹ́ rí òótọ́ gangan. Ibi tẹ́ bá bó òótọ́ lẹ́nu ẹni tí ó tiẹ̀ jẹ́ pé òun ló ṣẹ̀ gangan ẹ ń láti accept pé òótọ́ ló sọ. And with the look of things, I need to deceive ara wa. So I need to be honest with you. Baba is making an attempt to correct some certain things. Going back now to say, okay, I have to speak the truth. On the level of Omiku, you have to give him kudos. It is still because at the end of the day, gbogbo ẹ̀yin kẹ́ sọ báyìí, gbogbo kíní kan, a mọ̀ pé bàbá tí bá wo bàbá ṣe sọ̀rọ̀ ẹ mọ̀ pé kò ṣe pé bẹ́ẹ̀ náà ni lọ́lẹ̀ jù wọ́n pọ̀ tó. But the fact remains that àwọn ibì kan wà tó jẹ́ pé irọ́ ti tẹ̀lé tẹ́lẹ̀, àwọn ibì kan wà tó ti package àwọn wèrè kan ti wò pé àwọn làwọn máa ṣe gbogbo iṣẹ́ yẹn. Owó tó wà lẹ́yìn àwọn kan tá máa package lélẹ̀ online, àwọn tá máa gbé dìde wọ́n ti wá àwọn tí ò níṣẹ́ lọ́wọ́, kọ́ máa fẹ̀ fún, kọ́ máa wá àwọn tó máa insult. And that's why I block most of us. I don't have to see. Take me time to know who and who I should be listening to. And to in sort of giddy gummy, if Fulande Amateur said to so to come she balabala, kò ní kan tó contribute. Gbogbo story àwa láti ṣe láti 90 years. Gbogbo even gbogbo wàhálà wọ́n ṣe corona inquest gan. Ní kankan tó ṣe ńbẹ̀. Ju pé kọ́kọ́ máa lo social media, kọ́ máa fi sọ̀rọ̀ analysis lọ́fi láwọn ṣe kankan. The real thing, go. I'm talking on the phone now. Go. I'm on the phone. Both of you go. Oh, lost síbẹ̀ because they are scared. Wọ́n ti on ṣiṣẹ́ ni. Apá bí ìyá gbọ́dọ̀ lọ kò sí báyìí fẹ́ lọ. Ọmọ pé kò sápá bí táwọn fẹ́ lọ tó bá ti lọ pẹ̀lú video evidence. Ó máa wá àdúrà, ó máa wọlé sẹ́lẹ̀. Ẹni tẹ́ expect gangan tó wà ń di ikú Mohbad gangan eventually. Kò ṣe gbogbo àwọn tó ti torúkọ ẹ̀ fún yín yẹn. I can tell you all for free. Irọ́ pátá tó jìnnà sóòótọ́ ni gbogbo wọ́n ti to orúkọ kan wọ́n lè lọ sábà wọn yẹn kọ́ ẹ̀pọ̀ àwọn
But the fact remains that they are only going to appeal to those people. Kọ̀bá bá ìṣẹ̀lẹ̀ jọ ẹ̀pù wa, àwọn olóńgbà ń bọ̀, ọkọ̀ ń bóbó yín ni. Ẹ mọ iye gbàtà fún wa ní zone 2, wọ́n bí wọn dákọ́ yọjú síbẹ̀. Ẹ mọ iye investigation táwọn ẹ bá máa àwọn machineries tó ṣiṣẹ́ lábẹ́ tó ń wádìí àwọn pípù yìí. So ẹ bá máa tẹ̀lé gbogbo ọ̀rọ̀ tó ń sọ fún yín yẹn. Wọ́n kọ owó Mohbad náà lọ fi ń dí gẹrẹwu àtàwọn ọ̀rẹ́ ìbí mélòó kan tó ń assist wọn pé ẹ má jẹ́ orí báyìí emotions ní gbogbo nǹkan tó fa gbòòrè emotions nígbà tó gbé mi lọ sí command tó gbé mi lọ bẹ̀ lẹ́yìn ìgbà yẹn láṣẹ túnṣe lọ arrest àdúrà kí n gbà ṣe gbọ́ ẹ̀ ẹ rò bó easy láti face gbogbo nǹkan yẹn. So they know why they are telling you that ẹ wo bí téèyàn dàgbà tó ẹ wo bí téèyàn dàgbà tó ní ayé ẹ wo ọjọ́ orí yín ẹni tó ti wà ní over 20 years old kó wo gbogbo wàhálà tí Break the Silence Foundation Yomi Fabiyi ṣe lọ síbí lọ sọ́hùn gbọ́gbélé ẹ wá wò pé ok ẹ ká yọ Yomi sẹ́gbẹ̀ẹ́. Yomi Fabiyi olè lọ́wọ́ ṣeéṣe olè onírọ́ lọ́wọ́ ṣeéṣe Yomi olè lọ́wọ́ ṣeéṣe olè àtọ́lé olókùnrin lọ́wọ́ ṣeéṣe. Ó rà ìtorí ti dàrú. Ẹ má dáná. Ó máa ṣe orí burúkú ni. Ẹ má dáná. Ó máa ṣe orí burúkú ni flake ṣùkú yẹn, ó máa ṣe orí burúkú ni. Ó sì àdé má dáná lò. Àjàbọ́lẹ̀ ká tiẹ̀ kọ́kọ́ wọlé sí lára tó ń ná. Ẹ má sọ̀rọ̀ ẹ tẹ́ mọ̀ rí. Ẹ má bàbá mi ní kẹ́ fèsì. Ẹ má ṣé gbogbo wèrè tó bá wèrè gágà. Ẹ ń dá wèrè lò. Ẹ má máa ṣe bẹ́yẹn náà. So at the end of the day, tẹ́ bá yọ kúrò. Ẹ bèrè ẹ wò pé gbogbo àwọn tó ń ṣe wòlímọ̀ yìí. What else are they doing? What else are they doing to bring the truth out? Ẹ wá fojú wò pé tí o bá sí gbogbo 3 seconds video tí o sí ọ̀rọ̀ CCTV tó bá yẹ pé corona inquest la dóde now what is the only lifeline tó kù lẹ̀? Ẹ kọ̀ wò pé kó bá sí èèyàn bẹ̀ òun dẹ̀ ní gbogbo yín gbogbo millions tẹ́tí dá gbogbo time yín tẹ́tí fi sórí ẹ̀ ẹ wá picture pé corona inquest nìkan even kò tiẹ̀ sí pé irú àwọn àti ẹ̀dá sí by now àti ẹ̀tí tutù náà kẹwàá wò pókè tó bá jẹ́ corona inquest ẹnìkan ẹ tọ́ka sí the only lifeline left is that private toxicology the only lifeline tó kù lẹ̀. So the reason why they probably gave the lady help was because wọ́n rò ní rò pé ẹjọ́ tó ti lọ rò ní pé bàbá yẹn àwọn àna tó máa ń fìtì náà tí ìyàwó ọmọ wọn torí ogún. Kò tí yẹn kọ́ mọ̀ sọ tó ń fìtì náà tí ìyàwó wọn torí ogún. That is why you see some lazy women trying to back whoever to back accuse. But look at the innocent Nigerian citizens. Èyí tó ti declare wanted. Èyí tó ti tìmọ̀ cell for 4 months. Tí ó dẹ̀ mọ̀ kọ́kọ́ pa ẹ̀. Àwọn people yìí dẹ̀ mọ̀ gbogbo nǹkan yìí. Torí pé lábẹ́ bó tilẹ̀ òǹkó rí àti àdúrà ni o àti dàmọ́lá ni o. They are both in Wunmi's camp. So if any of them tó bá wá bọ́ta tó kọrú nǹkan tó heavy bẹ́ẹ̀ yẹn nítorí pé gbogbo yìí rò bóyá ṣáàtì lásán ni nítorí pé wọ́n sì ń náwó wọ́n ń sáré a ní àwọn terrible society people in the nínú tó wà ní kéèsì on a very good day báwo ni mẹ́sẹ̀gì ṣe máa wá through àdúrà TikTok àdúrà original ó fi fídíò kò ṣe pé kò fi fídíò díẹ̀ ránṣẹ́ o. Ó dà ń pé nẹ́tíwọ́ọ̀kì bọ̀dà yọ̀ ní ó ń ṣe bàjẹ́ ṣebí France ló lórí burúkú fi ṣe lé ọlọ́run kìkì bí ìbẹ́ gbé lò wọ́n tó yẹ kó lọ mójútó ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀ tó ń wé èèyàn kan kó lè wò ó ń ṣòlè lójókòó ti social media aláyé bàjẹ́ ìyàwó olè tó fi ń ṣorí burúkú káàkiri orí TikTok tó ń sẹnu sọsọsọ lọ́tọ́jú ọkọ àtàwọn ọmọ ẹ̀ ó lò ṣì ìwọ ló rẹ́ni tí ò níṣẹ́ ìwọ níṣẹ́ níwọ̀ rárí ayé débí iṣẹ́ tí ẹ ká ẹ lára lórí pé èèyàn kò níṣẹ́ àṣìírí olórí burúkú.
burúkú tí Yomi bá gbà lọ́wọ́ yín ni kẹ́ ẹ sọ fún wa olórí burúkú ò dẹ̀ wá ṣẹ́ ajẹ́pọ̀ òun gangan ló lè òun náà ti dráàgì Wùnmí rí ó ti dráàgì Wùnmí rí ajẹ́pọ̀ òun gangan ló lè òun gan ti gbowó. olórí burúkú ni ẹlẹ́nu méjì ni á sọ̀rọ̀ bí ẹni tó ní làákà ilé ni á sọ̀rọ̀ bí ẹni tó kọlu ẹ̀ kú lọ́la olórí burúkú Yomi ò wá bẹ́tà jọ ku ẹ lọ àṣírí wọn tẹ́kọ̀ọ́ social media ló fi ń jẹ olórí burúkú ọmọ ó kìkìkìkì olórí bú wá gbá mọ́lẹ̀ kò lọ́nlẹ̀ kò gánlẹ̀ ó lò sí ó ṣẹ́rù Wùnmí kúrò ní ṣoríire orí platform ẹ̀ ò tó ẹ mọ́ láti fi bú Yomi ó tún wá rárí ayé wá bíbà yìí ó lò sí ọmọ òfò ẹni tẹnu ọkọ òkà bí wọn náà kú ṣe ń pọkú ẹ díẹ̀díẹ̀ nìyẹn olórí burúkú rándú àfẹnú èṣù láàlẹ ògiri òkú abániwọ́ràn bá rí dá olórí borí wèrè dàbí orí olóòlù ó ní ṣe oríire ó ní pílátífọ́ọ̀mù ó tún wá fi rí àkáǹtì ó tún fi wọlé ó máa náyà o ó máa jókòó sórí pílátífọ́ọ̀mù ẹ̀ á máa bú gbogbo àwọn tó ń ṣe justice for Mohbad á máa pariwo Yomi ò níṣẹ́ fake actress ìwọ lórí burúkú ọkọ tí ẹ níṣẹ́ èbò owó TikTok àtọwọ́ Facebook ni wà tọkọ ẹ fi jọ ń jẹun olórí burúkú ìyàwó ń tẹ́wédú ọkọ ń fọ bọ́ńkíṣìnì àti ẹ̀jẹ̀ ni téèyàn ò fọ́lò ní Facebook ó ní ṣoríire báṣáàdì ọmọ kékeré ó lè ṣì. Zainab ìwọ̀nba ní kí ọ̀nà ẹ́nájì ẹ̀ lórí irú àwọn pàtí báyìí gbogbo àwọn kàndánù rẹ̀ sí báyìí ẹ wo bí òjò tó rọ̀ tí ó dá òun ló dá ilé pọ̀ má dìyẹ ohun tí ó yá lọ fi go outside ohun tí ò yí ọ̀pọ̀lọpọ̀ nú wọn ò ríyàn gidi tán wọn. When you see somebody tẹ mọ́ iṣẹ́ kan iṣẹ́ tó ti ń ṣe tó ń ṣọdún kan ọdún méjì tó bá wá ṣe níṣe pé òkè o mo fẹ́ fi iṣẹ́ yẹn lẹ̀ mo fẹ́ lọ ṣe kí ni mo fẹ́ dúró ti àwọn èèyàn public kájà fún un tó lẹ́tọ̀ọ́ wọn ò mọ̀ pé justice yẹn mo lórúkọ kan ṣèbó lórúkọ ni Mohbad kò jà fún èèyàn kankan nígbà tó pa ń sì ṣèbí justice yẹn lọ́lẹ̀ ń béèrè pípọ́ fún so tẹ́mi bá wá ní orúkọ tèmi tí mo dúró ti public ẹjẹ́ àyà máa sáré justice torí kò sẹ́ńtàmẹ́ntì tó máa kàn lọ́la kí nǹkan burúkú má kàn wá ọ̀pọ̀lọpọ̀ orú wọn gbà tọ́ ọ̀rẹ́ yàn gidi tọ́ wọn tọ́ wọn dáadáa wọn tọ́ wọn bíi pé kọ́ dá sí nǹkan gidi báyìí rí justice wọn bá di gan lọ́fìmọ̀ pé nǹkan kan wà tó tẹ̀ ń jẹ́ justice ìmí ìgan àwọn òbí wọn kò yé wọn òbí wọn ò sọ̀rọ̀ justice rí wọn òyìnbó yẹn gan wọn gbọ́nu lé wọn rí so you cannot expect them. Thank you for the gift. Zainab, thank you for the gift o. Kò yé wọn rárá so at the end of the day they find it very difficult to understand that it takes a selfless mind to go back and say, let me leave what I am doing and let me fight for somebody that is voiceless. And ó dẹ̀ ti ń yield lọ torí pé nǹkan tí wọ́n fẹ́ ni pé gbogbo àwọn ta ti ń ba yé àwọn ọkùnrin àwọn ọkọ wa jẹ́ ta ti ń pa wọ́n tà ń poison wọn update ni wọ́n ṣe kí ni wọ́n ti bàjẹ́ yìí. I will never be bothered by such interjection. Tó bá fẹ́ tí olùkọ́ bá fẹ́ bọ́dẹ̀ ò ní láti ṣe human rights then. Oye yín, mò ń sọ̀rọ̀ pé mo lọ, wọ́n fẹ́ tì mí mọ́lé, wọ́n fẹ́ ṣèkà fún mi, wọ́n fẹ́ ṣèkà ẹ̀ ń sọ̀rọ̀ pé èèyàn kan ń bú mi ń pariwo lè oníṣẹ́ kò ní kinní kan. Tẹ́ bá máa worú ẹ̀, bóyá òun nìkan ló dá ṣoríire fámìlì wọn. Wọ́n bó oríire tó dẹ̀ ti ṣe náà nìyẹn bí tó máa padà pín sí náà nìyẹn nídìílé wọn. Ọmọ ò lè ṣoríire kọjá bí tó ń wà yẹn torí ọjọ́ tó ti dìde tó ti ṣerú tó ṣe pẹ̀lẹ́ mi. Kò lè padà jẹ́ èèyàn mọ́ kò lè kọjá bẹ̀ irú wọn yẹn ti gbègún so they don't know what they are doing. àmín lórúkọ Jésù àmín. kò yé wọn ni bóyá ọ̀rọ̀ bóyá àdọ̀tí táwọn ṣe kiri yẹn làwọn ń ṣe no it's not n tẹ́mi ń ṣe táyé tí mo pé ọmọ mi mọ́ láti ilẹ̀ nìyẹn àbòsí ni ò jẹ́ káwọn èèyàn fẹ́ gbà pé Yomi Fabi is into human rights fighting for the voiceless ojú wọn bì wọ́n pariwo wọ́n ní gẹ́ ẹ sọ pé kò láìkò obìnrin kó lọ bèrè lọ́wọ́ Tóyìn fún rẹ̀ kó bèrè lọ́wọ́ Tóyìn Àyìnmákù pé gbà tó ní problem pẹ̀lú Ṣeun Ẹgbẹ̀gbẹ́ tó bá ti lè dárúkọ artist mẹ́ta tó dìde fún èmi nìkan ni mò ń tẹ̀lé káàkiri kò ṣáà ń ṣọkùnrin obìnrin ṣáà ni èmi nìkan ni mò ń tẹ̀lé káàkiri àti Ìbàdàn ni o àti Kòròdú ni o àti Ṣàgámù gbogbo every èmi nìkan mò ń tẹ̀lé kiri títí tí Ọlọ́run fi ṣẹ́gun tó fi padà dìde padà òun fún rẹ̀ ti fi ṣẹ́ ilẹ̀ tó ní òun ó sá lọ Amẹ́ríkà ẹ bèrè lọ́wọ́ Wálé Bouncer
ó fi iṣẹ́ tíátà sílẹ̀ pé òun lọ òun fẹ́ máa lọ ṣe keeping up with Tóyìn Àyìnmákù èmi nìkan mo gbèrú sórí tí mo fèsì ẹ̀ kò sẹ́ni tó mọ̀ nígbà mo jí ọláyà àṣà ní padà ríra mọ́ ọmọ oṣù méjì ló bí pẹ̀lú ọmọ oṣù méjì ló fi kú sí Canada ẹ dárúkọ stop actor tó wà láàrin àwọn obìnrin tó dúró títí tá a fi rí pókú yẹn débì táwọn ẹbí àtọmọ ẹ fi lè násẹ̀sì ṣùgbọ́n tó bá máa ṣe àbòsí wọn ò ní sọ ká má ti wá sọ àwọn mélòó la fẹ́ kà ní Adépèlé so gbogbo ìdọ̀tí tọkàn ṣe yẹn wọn ò fẹ́ gbà fọlọ́ ni ipe ntọ́lọ̀ ń fi rán oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ I am doing iṣẹ́ tọ́lọ̀ ń fi rán mi torí fi rán mi mo ṣe so irú àwọn eléyìí tí ó mọ̀ pé òun ti gba ègún ó rò bóun ń ṣe social media stuff ó lanu para ó sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn kò sí bó ṣe fẹ́ rí mi mọ́ kò ṣe pé ó ti make your life ìwọ̀nba bó ṣe ń ṣe ràbàràbà kiri ìwọ̀nba oríire táwọn ọmọ kò lè àwọn ọmọ tó bí tó bá tara ẹ̀ jáde wọn ò lè kọjá abẹ yẹn mọ́ láyé kò ń ṣe èpè torí this is not about social media this is about what will save the life of every Nigerian ibì kan ni ìlú máa fi ń tòrò ibì kan ni ìlú máa fi ń ṣe ló máa fi ń get better and people like this would think let's go and shout to your no mo kọjá ogun pálapàla yẹn èmi tí mo lè fèsì ìyá tó bí ọmọ ṣé èpè àwọn ilé ló fẹ́ràn mi ṣé mi èpè tí ìyá Mohbad ti ṣe tí mi ìdẹ̀ back down ẹ mọye ìgbà tó ti wá sórí social media tó pariwo mi ṣé rògbò tí màá rí òótọ́ ń bẹ̀ ìjọba ò mọ̀ pé mo rí òótọ́ ń bẹ̀ ni mo fi ń tẹṣọ mọ́ pé ìyá Mohbad kẹfẹ̀ dí kẹfọwọ́ gbá òbò wàláì Mohbad ti kò gbàbẹ̀ yẹn mọ́ I am standing on the anchor of justice and truth wèrè kan wá bọ́ sórí social media á lo account wọlé and you expect that pé ni kí wá wà bothered ṣé n tí ò dá ni mò ń ṣe ni mo takú sí ìyá tó bí ọmọ lọ́rùn pé ọmọ yẹn sọ pé àwọn tí ò mọ̀ kan pé bàbá Mohbad is secondary ẹni tó sì jẹ́ pé number one person tí ẹ lè sọ pé ó tako Mohbad o kò tako Mohbad o ṣé ẹ lè measure bóyá ó dùn àbí kò dùn òun sì ní ìyá Mohbad ẹni tó sì máa ní memory gbogbo ìgbà tí Mohbad ò tí ì jẹ́ nǹkan kan lé ayé tí ò tí mọ̀ pé òun tiẹ̀ di èmi òun sì ní ìyá Mohbad òun nìkan ló sì máa rántíjọ́ tóun fún lọ́yàn tó gé òun jẹ lọ́yàn òun ló máa rántíjọ́ tí kàtà ń ṣe òun tó lóun gbọ́dọ̀ lògùn torí Mohbad so tírú ẹni yẹn ti bá lè kojú ẹ pé when it comes to justice ẹnikẹ́ni tí ò bá jẹ́ tó pa yín lọ́mọ ìwọ Abọ́sẹ̀dé ìdà òfin máa mú tó bá wù kó fẹ́ ṣe pé kò sí bó ṣe fẹ́ rí náà ìyá náà ni mò ń ṣe mo mọ̀ ó tọ́ mo mọ ẹni tó wá lọ́wọ́ nú ẹ̀ ni mo ṣe ń ṣe tí mo ṣe yẹn a lè ṣe bẹ́ẹ̀ ń párí a lè ṣe bẹ́ẹ̀ ń párí títí tí òótọ́ máa fi fulẹ̀ so that everybody will learn ó lè jẹ́ ohun tí tá à ń ṣe gan ìyá Abọ́sẹ̀dé gan là ń ló dóòlà ẹ̀mí ẹ̀ ó lè jẹ́ ohun tó máa padà pa gan lòun sáré pé kí ẹjọ́ má dọ́dọ̀ ẹ̀ tàdé ń sáré pé kò jọ́ tó bá lè jẹ́ àwọn náà ló lọ́wọ́ nu kú Mohbad the truth to be established but ìwọ tó bá pèrè ẹ níyàwó tí Mohbad ń gorí àyẹ tó ní ìwọ o love Mohbad kí ló dé tó máa ṣe cover tó máa bo nǹkan tó pa ta ló fẹ́ pa àdúrà ṣé nọ́ọ̀sì tó gún Mohbad lábẹ́rẹ́ ló fẹ́ pa ni ìyá Mohbad ẹ̀ bọ́ta sọ fún wa so it's quite hello. Mr. Yomi ẹ má bínú mo tún fẹ́ béèrè question kan àtìgbà tí bàbá ti bọ́ síta láti last month tán ti sọ pé on the 11 lọ́mọ àwọn kú yẹn tán gbé sínú news nǹkankan yẹn kí ló dé tí àwọn police kí ló dé tí wọn ò tí ì pè bàbá Mohbad kán ti arrest bàbá Mohbad kán tẹ̀ ti invite bàbá Mohbad and mo discover nǹkankan reason tí mo ṣe béèrè question yẹn ni pé mo discover nǹkankan gbogbo bẹ́ẹ̀ ṣe ń press button yìí àwọn ọlọ́pàá ṣì máa ń fún yín ní attention wọ́n ṣì máa ń gbà fẹ́yìn tẹ́ bá gbẹ́ anything wọlé wọ́n máa grant ẹ̀ kí ló dé tó yẹ ń pé láti ìgbà tí Mohbad ti kú anything tí bàbá Mohbad bá ti press báyìí lọ sọ́dọ̀ àwọn police báyìí wọ́n máa ń dànù ni ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé àárín yẹn ṣé àwọn police yẹn ṣe rò pé bí àwọn ń ṣiṣẹ́ in favour of bàbá Mohbad àbí ọwọ́ ti kan wọ́n náà ní láti ọ̀dọ̀ àwọn bàbá Mohbad ni torí ọ̀rọ̀ yín gbọ́ fẹ́ yé mi competition tí àwọn critical thinkers gbó. ẹ ti bèrè gbogbo ẹ wo bí òótọ́ tó jìnnà sí òótọ́ tó wà bẹ́ẹ̀ tí ó dẹ̀ jìnnà sí òótọ́ ni wípé when you make a case with the police tó o bá ti ń di wípé okay let me put it this way jẹ́ n sọ báyìí kí n má bàa ṣe some unnecessary error if baba
had been persistent. Sheng borrow me. When it comes to police matter, teba wo language baba n sọ pé ọlọ́pàá ló gbọ́dọ̀ wá bá wọn. So even when they write petition, they think the petition will just keep flying. Ó máa kọ̀ wá pé àwọn lè pé ó yá is active. Ibi tó jẹ́ pé àwọn nǹkan táwa ń ṣe tó kọjá tí owó lè ṣe nìyẹn. Because number one, tó bá fẹ́ kí ọlọ́pàá bẹ́ẹ̀ ṣiṣẹ́ kán rìn lọ bóyá kéèsì yẹn ṣẹlẹ̀ ọlọ́pàá ló fẹjọ́ sùn ní zone 2 ó fẹ́ kọ́lọ́pàá gbéra lọ kọ́lọ́ Kòròdú kọ́lọ́pàá yẹn tiẹ̀ fẹ́ fẹsẹ̀ rìn lọ ọkọ̀ fẹ́ gbé jẹ́ẹ̀tì lọ ó ní débẹ̀ sọ̀rọ̀ sọlọ́pàá kó máa bú ọlọ́pàá kó ní kó gbéra kó máa bẹ́ẹ̀ lọ. Even the law permits a doctor, if a doctor is trying to give you medical assistance, if you insult a doctor, he has the right, or to threaten life doctor, he has the right to leave that patient and say, you know what, I'm not going to go on. And we must learn to respect public servants when they discharge their duty. The only time to lè flare up ni pé tó bá jẹ́ pé public servant yẹn ó deliberately ṣeun tó lòdì sófin àbí orí pé òun gangan ló fẹ́ ṣèkà bóyá ó ń lu jìbìtì ó ń fẹ́ persecute but pé ó kọ̀wé pé doctor wa ń ṣiṣẹ́ lọ ó wá ní are you stupid, you are a crazy doctor, look at the way you are doing. Tó bá ti sọ̀rọ̀ sí doctor bẹ́ẹ̀ yẹn there is no way. Or kò wá nínú ẹ̀ ń dùn olówó kan ní àbò ní fundamental human rights ó wá wọnú plane ó bẹ̀rẹ̀ sí insult air hostess ó threaten life air hostess àbí pilot tí pilot yẹn ò bá tí gbéra the pilot have got the right to say I will not fly this plane with this person inside no matter that it is your right to get service right hand in there when you cannot contain your reactions and actions. So in this instance ṣé mi tí mo lọ ṣe wàhálà dé level tí mo wò pé next thing tí a need ni pé bàbá lọ́bẹ̀ bàbá fúnra ẹ̀ ló fẹ́ náà rẹ̀ sọ fún yín wípé èmi fún àwọn ní information ní ọ̀gá ọlọ́pàá a old deputy commissioner of police ẹni tó ti ní over 30 so a old deputy commissioner of police ẹni òun ló máa pè ń ṣẹ́yìn lẹ́ máa pè ọlọ́pàá ni. So that should answer you that I don't know what has been happening because me tell you what débẹ̀ his approach to public servant or police bóyá àbá ti rò pé àwọn ti ní fame tọ́lá àwọn nígbà yẹn so wọ́n rò pé tó bá ṣe ráwọn kọ́ máa gbọ̀n àbí kọ́ máa pé àwọn Mohbad ò lórúkọ kó tó kú kò sẹ́ni tó mọ̀ Mohbad. I don't know Mohbad when before he died. I don't know Mohbad kó tó kú. So àwọn tó lórúkọ ló gbá orúkù tí pé ẹ jẹ́ àdúró tí ọmọ yẹn ara wa ni and àwọn orin tá gbọ́ àwọn orin díẹ̀díẹ̀ tá gbọ́ táàmù kóun ló kọ́ ló jẹ́ káànú wá ṣe pẹ̀lú ntarí pósí yẹn òun ló fà tó fi ní gbogbo orúkọ òun ló fi jẹ́ pé irú insult yẹn lè wá pé àwọn lórúkọ jùlọ àwa tí Mohbad bá ní orúkọ òun lè ṣe rí pé irú lady tó wà ìsìn tó gbègùn sínú ayé ẹ̀ tó ṣèrò pé òun lè wà bá mi ẹjọ́ ẹ ká yọ ọ̀rọ̀ owó tọ́lọ́ ń dá tó fi support foundation kúrò ta lẹni náà tó máa ní ẹ̀rí ọkọ̀ tó máa rí gbogbo wàhálà tí mo ṣe lórí ọ̀rọ̀ ọmọ ọlọ́mọ àtàwọn tó ní Mohbad gan tó ní sọ pé akọ́ṣẹ́ lọkùnrin ṣe tó bá rò pé bóyá mo ò níṣẹ́ ni iṣẹ́ náà mo ń ṣe yìí to ṣiṣẹ́ kí ẹni ọmọ làkejì lè rí justice bàbá tó bí ọmọ ẹlòmíì irú lẹ́nu yẹn bàbá ò tí ì ṣe rí bàbá ò jà fún ẹni tí ìyà ń jẹ rí ló ṣe jọ́ lójú ló ṣe rò pé àìníṣẹ́ ni àwọn tó bí ò rí pé kọ́ máa ayé máa ní ìyàn lára káwọn òbí ẹ̀ dìde àwọn òbí ẹ̀ máa ń ṣèkà fún yàn ní bí kọ́ máa sáré kiri wọ́n ń ṣe yìí táwọn òbí wọn máa ń ṣe nìyẹn kọ́ máa fẹ́ bàtìyàn jẹ́ ládùúgbò kejì àwọn òbí wọn lè máa bá ń bẹ̀. So irú iṣẹ́ tóun ní nìyẹn irú bóun ṣe wá ń sìn ṣèbí iṣẹ́ lòun náà ṣe tó fi ibi tó wà lẹ̀ tó wá sọ̀rọ̀ ń bì ṣèbí iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹni tó bá yẹ kó wà nù tíátà tó jẹ́ pé surgeon ni ṣó máa wá bẹ́ mi sọ̀rọ̀ àwa ṣerú ẹ̀yìn iṣẹ́ ilé rí surgeon kó wá ṣerú ìtílé nìyẹn ṣe kò níṣẹ́ ó lẹ́mí òkùnkùn bóyá kó dẹ̀ tún rojú tó kó tẹ̀ mójú tọ́ mọ́. So you know they will think they are doing social media cruise but they can't understand that for an actor of this level tó ní strong background in human rights iṣẹ́ tí wọ́n gbélé mi lọ́wọ́ nígbà tó bá búrò èmi yẹn you are trying to tell the American embassy tó gbé ṣe léwa lọ́wọ́ pé kí ló tó ṣe ní kàlọ́ máa ṣe tá à ṣe ọmọ ẹ̀mí tó American embassy ló ní ẹ lọ́ọ́ máa ṣe nǹkan báyìí nígbà tó gbé ambassadorial job léyàn lọ́wọ́ kí ló ní kó máa ṣe yẹn kó máa ṣe nǹkan and at the end of the day I'm doing it èèyàn kan wá bọ́ta bóyá kò tiẹ̀ gbádùn kò tiẹ̀ dúró dára nílùú tó wà ó ní àìníṣẹ́ ló ń jẹ́ máa ṣe ẹjọ́ nínú òun àti American embassy ta ló make sense jù
They don't understand what I'm doing because òun àwọn òbí ò ṣerú ẹ̀ rí. Òun náà ò ṣerú ẹ̀ rí. Òun náà ò tún tọ́mọ pé you must live a selfless life. So ó ń yà lẹ́nu. Ṣé get me? So kò yé wọn rárá. They don't understand. Because everything I've done is according to the law and according to fundamental human rights. When they know that they have to speak the truth, okay, at the end of the day, Shawa Nikola Mbede. Speak the truth. Mr. Yomi. So that's just it. Ẹ wo ìyá Mohbad mo tún fẹ́ ká rántí ọ̀rọ̀ ẹ̀ pé kí ni tó wà nínú ẹ̀, kí ni tó gbójúlé tó fi ń sọ fún tí fi sọ pé tí bàbá ò bá fi tòun ṣe wọ́n lè rí justice. Ó máa ń sọ̀rọ̀ yẹn constantly pé tí bàbá ò bá fi tòun ṣe wípé wọ́n kàn máa sáré lásán ni wọ́n lè rí justice. And then kí ni wọ́n ní fóònù kan bẹ tí ìyá Mohbad fi pamọ́ bóyá Dàrósà bí àdúrà ló fún ní fóònù yẹn. Tí ó bá ṣe pé secret ń bẹ́nu fóònù yẹn, wáì tí Wunmi fi wá sọ́dọ̀ ìyá Mohbad tó fi rí fóònù yẹn tó fi wá jí tí ìyá Mohbad ò fi mọ̀ kó tó di pé ó ti mú fóònù yẹn tán kí ìyá Mohbad mọ̀ pé Wunmi wá mú fóònù yẹn nulẹ̀. So gbogbo ìtẹ́ sọ say they are not logical to me under the law. So èmi ò lè tẹ́sán mọ́ jù. I follow objectivity and logical reason. Bàbá tí ó bá fi tòun ṣe kò lè rí justice. Ohun tó wọ́n pé ohun tó ń tọ́ láti sọ ni pé ibi tó bá ti ń dé sí òun máa lọ máa tú. Ibi tóun bá ti ń dé sí nígbà tó rí fìtì náà tí látọ̀dọ̀ tèmi nìyá gan realize pé without her the government would deliver justice. Ibi tó ní pé à ń lò lọ ta fẹ́ rí justice tí wọ́n ráyè penetrate. Òun ni wọ́n sáré títí kílẹ̀ kó tó di pé nǹkan dáhùn ká tó báṣẹ́ débi tó lápẹ̀rẹ̀ wọ́n ti rìnrìn wọ́n ti náwó pàtó máa fi ìtẹ̀ báyìí. Ó ní ọlọ́pàá kan tí wọ́n ń lò lára àwọn tó jẹ́ pé images wọn lẹ máa rí tó ń represent ọlọ́pàá Nàìjíríà. Ìyẹn ló ń bá wọn máa wádìí ibi tí kéèsì yẹn wà. Tó bá wádìí ibẹ̀ kọ́ tó sí pé ó ṣe jìnnà wọ́n á panú ẹ̀. Ṣùgbọ́n tó bá dé stage kan ẹ má wòran bọ̀. Torí pé IG tí wọ́n ń lò gan mi ìròbó really understand kò mọ ohun tó ń lọ. Ṣùgbọ́n lára àwọn tọ́bìlì pé àwọn jọ wà lókè ń bẹ̀ yẹn wọ́n ń lo orúkọ wọn àti ipò yẹn wọ́n fi ń kó bá ọ̀rọ̀ because ẹni yẹn lọ́lọ́ sásá bẹ́ẹ̀. Pé láti òkè bá a máa dà sígbó tẹ́ni yẹn bá dẹ̀ ti pè nítorí pé ẹni yẹn mi ìfẹ́ tẹ̀sọ́mọ kọlẹ̀ ẹni tó jẹ́ pé alápọ̀lé mi ni tó ṣe dáadáa sí mi bọ̀ lórí kéèsì eléyìí èmi ti ká ló pé àṣọ́tọ̀ ni aláyé wà mọ ibi tó bá débẹ̀. So agbára àtòkè yẹn ibi tó bá ti mọ̀ pé kéèsì yẹn ti lúgọ sí àwọn ọlọ́mà kọ́ wọn bọ́ ṣe máa rìn wọ́n wá dànù. But lábẹ́ bó tilẹ̀ wù kórí I can tell you for free the AIG was not even willing to compromise and he has never, as far as I'm concerned, wọ́n ti ń bá iṣẹ́ ẹ̀ lọ́gbà tó rí pé tó bá tẹ́ kọlẹ̀ débẹ̀ àṣírí máa tú wọ́n sáré dá padà sí pàǹtí. But unfortunately má jẹ̀mọ́ Ọlọ́run ní pàǹtí tó wá dá padà sí yẹn gọ́gọ́ ló tó máa ti jáde. Obìnrin ló ẹ̀ di pàǹtí sí. Fine, many things will happen but eventually sàǹgbá máa padà fọ́ nọ́mbà máa bá wọn nǹkan máa jáde ẹ wá rí i pé ọ̀pọ̀ nínú wọn tó ti gbẹ̀bọ̀dè tí wọ́n ti ru ìrùkúrù wá bá wọn tó ti wọ́n máa padà rí pé èyí tó máa pàdánù iṣẹ́ èyí tó máa pàdánù ipò it's not kò ń ṣe ẹlẹ́dàá public ló máa fìyà jẹ wọ́n ẹlẹ́dàá Nàìjíríà ló máa fìyà jẹ wọ́n pé ṣé ohun tẹ́ ń fipò ṣe rè kò yẹ kẹ́ wàá ń bí tẹ́ wá yẹn ó yẹ kẹ́yìn náà fara gbá nǹkan kan owó díẹ̀ tẹ́ gbà yẹn ẹ lọ máa rán yẹn nínú ìdílé yín because wọn ò mọ bó ṣe ń lọ wọn ò mọ so ẹ má wọrí majority àwọn tẹ́ẹ̀rí tó ń ṣe wà bàjẹ́ kò ṣe é ní ọjọ́ ìyá wọn ta ló máa ever sọ pé at this stage ibi tá a bá dé tó bá jẹ́ pé bá ṣe ń ba lọ yìí ṣerú bàbá ló yẹ kó máa di pé bàbá a máa ṣe máa kọrin bú àwọn tó wá justice ta ló bá sọ fún yín pé stage nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn ta ló máa gbàgbọ́. But whatever the case may be mo kí yín o nǹkan kan ló máa mú punishment wá. ẹ kó ètò. ẹ káwọn ọmọ sísá Àbíkẹ́ ọmọ mi mo máa
ọkùnrin yọ̀mí mo ṣe orin kan ẹ̀ tí mo gbọ́. kí yín o. mo gbọ́ lójú oorun. Ṣó ti yé yín? Ojú oorun kẹ̀. Mo ń sùn yẹn, mo tọ́ kí nígbà yẹn, mo wá sùn, mo wá ń gbọ́. But ẹ jọ̀ọ́ mo gbọ́ okay. rúmọ̀ kan ni Mr. Yomi, so mo ní kí n béèrè. rumor ọdún ni. Àwọn kan ní Sanshitu ni ó bèèlì àdúrà nígbà tí wọ́n arrest ẹ̀. Ẹ jọ̀ọ́ ṣé tòótọ́ ni? I wouldn't know. Nígbà tí ìfẹsẹ̀ múlẹ̀ mi kì í sọ. Wọ́n lẹ́yìn ló sọ bẹ́ẹ̀, mo dẹ̀ nírọ́ ni. Wọ́n lé mi kẹ̀, ṣé mi mọ ẹni tó jẹ́? Ẹ wo. Nǹkan tán sọ nìyẹn, so èmi dẹ̀ nírọ́ ni because èmi ò tiẹ̀ sọ́rí, rí ẹ̀ mi ò lè sọ sọ́rí náà nǹkan bọ̀. báyìí. Èmi ò sọ́rí bọ̀ tí máa ní mi ò gbọ́ pé wọ́n sọ Alright, bẹ́ẹ̀. no problem. Tí wọ́n ní ọkọ̀. Ẹ má bínú ẹni tí mo ní kẹ́ má dáhùn question. Ṣé ẹ rí ẹ̀, àwọn ẹlòmíì wọ́n máa ń ṣọ̀rọ̀ yín, wọ́n máa manipulate láti fi máa drag yín. So nǹkan tí mo ṣe ní kán má dáhùn question yẹn nìyẹn. So kẹ́ni yẹn má bínú, kì í ṣe pé bóyá mi fẹ́ kán. Yọ̀mí ò gbọ́ pámọ́. Yọ̀mí bá bí yóò gbọ́ pámọ́. Nǹkan tí mo fẹ́ béèrè. èmi ni question tí mo béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan ni mo wá rí tọ́kọ sí comment section tán ní pé kán má dà mí lóhùn kẹ́ má dà mí lóhùn. Mo wá béèrè lọ́wọ́ wọn lónìí comment pé ṣé question tí mo béèrè yẹn kò dáa ni àbí pàtó bàbá Mohbad díẹ̀ ti sọ pé ọmọ òun kú náà di 11 kílẹ̀ ló tún kù ìbí yẹn kọ́ àwọn ọlọ́pàá pè ní kọjá máa lo tẹnu ẹ̀ o kí lórí tó fi wá rú sọ́wọ́ o àbálẹ̀ Ṣé ń gbọ́? Ọlọ́pàá pè wọ́n, ìjọ ẹni wọ́n invite wọn. Ẹ mọ̀ pé ibi tí wàhálà yẹn ti ṣẹlẹ̀, bọ́lọ́pàá ṣe send wọn ní invitation kí bàbá appear. Tẹ̀wọ́n tó bá fún wọn ní invitation, wọ́n máa dájọ́ sí ni. So whatever the case may be, they ensure that ìjọ tí bàbá wá náà ni wọ́n try láti gbé case yẹn kúrò. But if they have not taken the case from zone 2 fẹ́ parí gbogbo ibi tí àlàfo wà, kùdìẹ̀kùdìẹ̀ tó kù tí pàǹtí ṣe, wọ́n fẹ́ parí ẹ̀. Tó bá parí ẹ̀ tán, wọ́n á kó padà lọ sí kíní pé ó yá ẹgbà kẹrọ lọ sí DPP lọ ṣe wò pé ẹ tètè gbà kúrò lọ́wọ́ wọn o, àwọn ilé máa wádìí òótọ́. Nítorí ìyá Mohbad fún rẹ̀ gan ti rí pé àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ yẹn wọ́n ti pè yá yẹn ìgbà tó bẹ̀bẹ̀ tó ní kọ́ bóun bẹ̀ Yomi Fabiyi tó bẹ̀bẹ̀ tọ́jọ́ pé wá sínú meeting. Ó ní èmi ò ní problem pẹ̀lú wọn. Ọlọ́pàá yẹn dẹ̀ sọ pé ìyá ìdí tí mo ṣe bá yín dá sọ́rọ̀ ẹ̀bẹ̀ yìí ni pé ẹlẹ́ẹ̀ máa dúró ti ọlọ́pàá gbogbo akájọ wá justice ọwọ́ tó kù yìí. Tí máa rí pé ẹ lọ ń ṣe mọ́nà fíkì tẹ́ ń ṣe bálabàla nǹkan máa ṣẹlẹ̀ o. Wọ́n dẹ̀ ní àwọn ti ṣetán, àwọn bó ṣe sọ nínú ọ̀rọ̀ wọn ni pé for the first time àwọn ṣe rí i pé ọlọ́pàá fẹ́ help àwọn láti rí justice for Mohbad, not knowing that she was deceiving the police. Why she is doing that, I know it is not just about money. It is not just about money. So whether àdúrà fẹ́ jẹ́wọ́ ni o, whether àdúrà ó wà involve o, something is pushing the woman to keep fighting hard. Torí kò bójú mu, eléyìí ya tó bí yóò gbọdọ̀ ṣerú eléyìí. Bóyá Mohbad wá jẹ́ nǹkan kan mọ́ o, torí òkú ti lọ. Ó dẹ̀ wá sí press conference, Mohbad fóun tajà, èmi ò yẹ mi expect yẹn látẹnu ẹni tó bíyàn. Mohbad fóun kọrin, ó fóun tajà, tẹ bá ṣì ní oró against Mohbad. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà lẹ ti gbá àdúrà lẹ́yìn. Mohbad ṣì wà ní mọ́ṣúárì, ẹ ti gbé gbogbo platform Mohbad, ẹ ti ní kí Mohbad máa sọ̀rọ̀ ẹ̀ di star, ó kó do lórin. Kí ni tẹ́ ń bá Mohbad pò gangan? Ṣẹ lọ́wọ́ nu kú ọmọ yìí ni. Because n tó fi lè ń jẹ́ pé àdúrà fẹ́ sọ̀rọ̀ is looking like àdúrà may not be directly involved in what pa Mohbad. Though being there is a serious crime, concealing information from police is obstruction of justice. But the real perpetrator, ó ń jọbẹ́ ẹni pé àdúrà mọ ohun tó ṣẹlẹ̀, ẹni ẹ lọ fẹ́ kádúrà lanu sọ. Tó bá dẹ̀ lanu sọ báyìí, nǹkan máa bàjẹ́ gan. I don't understand what is going on. But we are not going to be backing down. But most of the things that I'm saying, on share size ni solo underground ni. By now, I would appeal to everybody to accept it. Underground. Justice o ṣe nǹkan tẹ́ máa rẹ̀ pé ẹ máa taka láàrin ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì ó máa wá kó kú 1% gan 1% yẹn lè dàbí ọdún kan. Bọ̀jọ́ tí òótọ́ bá ti fulẹ̀ á dàbí pé I spend the time lórí kéèsì rárá ni. But because there are too many factions, people talk about it every day. Expect pé ìjọ tó bá ti bá nǹkan yẹn sọ̀rọ̀
ló gbọ́dọ̀ act ìjọ tó bá ti arrest yàn ló tó gbọ́dọ̀ jáde no ẹ̀yin lẹ ìfẹ́ jẹ́ kí kéèsì kó lọ bó ṣe yẹ kó lọ allow the process to follow ìjọ tó yẹn bá òrìṣà yìí sọ̀rọ̀ sí tó bá sọ̀rọ̀ lẹ́nìí ó bá máa bẹ̀rẹ̀ iṣẹ́ ó lè bẹ̀rẹ̀ iṣẹ́ in the next 11 days 21 days you can't tell ẹ lè sọ fún òrìṣà time tó máa strike ó máa take time ẹ a ṣe investigation ẹni tó detective tó àwọn òrìṣà yóò tó kọ ó máa ṣèwádìí awọ ẹni tí ọ̀rọ̀ ṣí lórí. You know what I mean? If person don't use the talk, they bring talk, say okay. Even the person see the level. Person must talk now. Why don't you just still in back? Mo ń jọ lọ́lúwàdà. Mo wà ń bí. Ẹ ṣáà rí tó ń ṣẹlẹ̀ ìṣẹ́ lọ. Mo wà ń bí Uncle Yomi. Ẹ pẹ́ lọ́dá lẹ́nu. Mo sáré mu gàrí ni. Mi ò ráyè dìde ń bí látàrọ so mo wá ń da gàrí mu ni. Mo tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbà ṣe. Àṣé àwọn olórí burúkú yẹn ni. Bọ́ọ̀ ẹ wọ́n ti já wálẹ̀ mi mọ̀ bẹ́ẹ̀ tó já wálẹ̀ yín ò sí mẹ́rin yẹn. So ó ti yẹ yín kọ́ mo sọ. Èmi náà mo padà já. So that's just the whole stuff. Ìgbà tó bá yẹ kán bá mi moderate wọn ní moderate ìgbà tó bá yẹ àwọn tí ò bá yẹ kán bá mi jábọ́ náà wọ́n máa jábọ́. Wọ́n lè ti ganu lọ síbò mi. Ẹ má bínú jàre àwọn olórí burúkú. So that's just the whole point. Investor call. That's the whole point. So Baba Mohbad was invited, he was questioned. Ẹni tí ìgbà tí mo ń bí mi. They would have gone far. So Fumzi, wọ́n mọ ohun tó ń ṣe kan fi ẹja kúrò mbẹ́ yẹn o. Eléyìí ti ń tú nǹkan lọ o. So àwọn kan mìíràn tó máa ṣẹlẹ̀ tẹ́ máa gbọ́ lately. Torí pé gbogbo ìtọ́rọ̀ báwọn ṣe lọ yẹn tọwọ́ ara wọn lọ́ṣe. Nǹkan mi ṣe máa lọ lábẹ́ tí mi ò lè máa sọ fún yín. Torí èmi ò ń gbà bọ̀rọ̀. Ẹ̀rí mi sójú ẹ̀rí mi sójú. I dey work the go. I'm not doing it because of money, because of fame. Nigeria must get better. Apá tèmi human rights tèmi dìmú yìí. Ẹ jẹ́ kémi play part tèmi. Ẹ̀yẹn náà ẹ̀ mú pàbò mi. Kẹwàá wò bóyá Nigeria ò ní dá. But àyè máa fẹ́ ṣe nǹkan kan máa rojọ́ lórí social media ẹ̀ máa ní Nigeria ò ní dá. Kí ni ipa tó ń play kí Nigeria dá? So that's just it. Let me give another person chance to ask. Ẹ jẹ́ kí n dá grace of God yìí lóhùn. Tó ń sọ rádaràda lẹ́nu yìí ó ní zone 2 that you have connections or you think we don't know ó ní zone 2 yẹn ó lè ti ní connections níbẹ̀ sórí eléyìí ti yí ṣọpọlọ yín yẹ ẹ ó dá sí àti tẹ̀yìn lẹ́yìn ò ní connection bẹ́ẹ̀ gbogbo bí tẹ̀yìn ń gbé wáìnì lọ́nkọ́ àbáyé yín fẹ́ bàjẹ́ ni. Ẹ máa gbọ́ tí wọ́n bá náà ní connection zone 2 to do what? To do what? Because they could not penetrate zone 2 ó yà wọ́n lẹ́nu tẹ́wá mọ iye àwọn tí wọ́n ti dìde tí wọ́n attack wọn ní zone 2 on behalf of these people tí bá dá orúkọ gbóyin wọn fún yín tí bá dá orúkọ wọn síta wà wọ́n yẹn àbọ̀ abálọ̀rọ̀ wọn àwọn tí mi expect tí mi ever believe ló ń pe àwọn ọlọ́pàá zone 2 tó ń threaten àwọn ọlọ́pàá. I need to tell you time ṣì ń bọ̀ tí máa sọ orúkọ wọn o but tí bá dárúkọ wọn sí nígbà tó kàn wá àwọn pàǹtí yẹn wọlé wọn sọ the distraction àbọ̀ abálọ̀rọ̀ tiwọn. ó ti yẹ yín so let's keep our fingers crossed like I said ẹ jẹ́ àbáwo nǹkan tó ń lọ pẹ̀lú pàǹtí ẹ jẹ́ àbáwo bọ̀ ṣùgbọ́n n tó bá ti mú pàǹtí tó ti gbẹ̀bọ̀dè ìjọ tí mo ti public will expect kó balẹ̀ tó bá jáde naturally. Nobody should blame anybody if party does not lose total relevance. Ó fi wọ́n gbé lọ hospital méjì lọ gbé lọ láàrin wákàtí méjì ṣé ẹ gẹ́tì mi hospital méjì yẹn lè sọ pé rigomosis brought in dead ìkejì lè sọ pé ipò tẹ̀ tí ń dúpẹ́ta àwọn òkú tó bá ti pẹ́lẹ̀ yẹn ó ti àpẹẹrẹ tí hàn 2 hours yẹn kẹrẹ̀rẹ̀ ìgbà táwọn yẹn ṣe parí tiwọn ni o. So that means ó ti ní rigomotis even go before kò tó dé hospital kejì. So lábẹ́ bó tilẹ̀ òkórí scientifically medically rigomotis bá ti wà ní stage 2 láti bí wákàtí kan
kó tó di pé wọ́n dé ọ̀dọ̀ Perez second hospital torí kò sí ìgbà tó ṣe débẹ̀ yẹn ló ṣe setting so ìyẹn ti fi àfihàn pé òkú yẹn ó ti kú tipẹ́ kó tó di pé nọ́ọ̀sì dé because gbogbo tí nọ́ọ̀sì dé sílé Mohbad tó fi rú lọ sí Kuramed tó fi rú lọ Perez gbogbo ẹ̀ lápapọ̀ ẹ̀fọn ní wákàtí mẹ́ta kò sí yẹn so báwo ló fi wà ní stage 2 láàrin wákàtí mẹ́ta torí kókó tó lè wọ stage 2 ó bẹ̀rẹ̀ láti wákàtí mẹ́fà yẹn gan kò ṣe obvious stage 2 tó bá ti wọ bí wákàtí méjìlá ló máa wà ní stage 2 táwọn hospital rí yẹn ṣé ti yẹn so nọ́ọ̀sì yẹn gbàgbọ́dà pé on the level ló débẹ̀ bẹ́ẹ̀ ṣe on the level ló débẹ̀ kíní yẹn ṣẹlẹ̀ kò lè lọlé wọ́n bù sí wọ́n lẹ̀ bọ̀ abẹ́rẹ́ yẹn bá wa tì bọ̀ lára in case tó bá wù kó fẹ́ wo bí tí abẹ́rẹ́ wọlé tàbí kankan wọlé sí lára dúró tì wọ́n ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn ó máa dúró tì wọ́n mọ́jú wọ́n fi plan gbogbo nǹkan tó fẹ́ plan so gbogbo tó ṣẹlẹ̀ lọ́n the 12 yẹn wọ́n jọ gbogbo tó fẹ́ ṣe ní on the level yẹn ni gbogbo ẹni tó fẹ́ pè ẹni tó di level náà ni ìyá yẹn àbúrò ìyá Mohbad tó láwọn débẹ̀ kó ṣe 12 tó láwọn rí ẹ̀jẹ̀ ẹ ti understand ohun tó mi ní àwọn wò sí ni pé èmi ò wá mọ̀ Tunisco ṣe wà ń bẹ̀ yẹn Tunisco ṣe ẹ̀gẹ́ ti mi ohun tẹ́mi ò wá mọ̀ bóyá on the level nítorí èmi mọ̀ nǹkan tí bàbá rí tó fi sọ pé level lọ́mọ òun kú tó dẹ̀ fi dúró sórí ẹ̀ tó fi lọ sí affidavit kó má jẹ́ pé level gbọ̀ngbọ̀n náà ni bàbá náà débẹ̀ kó má jẹ́ pé level náà ni bàbá náà mọ̀ but nísìnyí tí bàbá sọ pé on the level ló kú àbàbá ní ẹ̀rí tó dájú láti lè fi sọ pé level ni because kéèyàn tó lè lọ sweat to an affidavit tó di post to an affidavit ó ní nǹkan tó fẹsẹ̀ múlẹ̀ pé level ni so at this condition now by the time tí ọ̀rọ̀ bá máa débẹ̀ one little video ẹ fẹ́ gbọ́ tọrọ ẹ rí pé mú gan bí tọrọ dé dúró yìí CCTV inú ilé yẹn images yẹn wọ́n máa jùlẹ̀ gbogbo ẹni tó wà ń bẹ̀ àti on the level yẹn mú ẹ̀ lábárí ẹni tó débẹ̀ on the level ẹ̀ máa rí on the 12 tó ṣẹlẹ̀ ẹ̀yìn máa padà rí wọ́n ṣe exercise ni torí ohun tó ṣẹlẹ̀ ó ti kọjá ohun tó pé wọ́n máa padà tó bá ti dé stage pé wọ́n ti náwó gan ẹni pé lóòótọ́ o another mi ti jáde tó fi èèyàn kọ́lẹ̀ ẹni tí wọ́n rò pé ọwọ́ lè kò tẹ̀ láíláí ìyẹn náà máa fire back èmi ni kọ́kọ́ ẹ̀yin náà gbà tọ̀dọ̀ tí yín ó máa mú èsì. ẹgbà tí yín àwọn abẹ́rẹ́ sí ní túra wọn láti rí. Mr. Yomi ẹ sọ pọ́ìntì kan sí tí mo dẹ̀ dùn ní pọ́ìntì yẹn ni pé ẹ sọ wípé kí bàbá Mohbad kó tó lè lọ sọ́ọ̀nù ìdá David beyond the level ni Mohbad adẹ́kùn ti rí ẹ̀rí kan tó wà. ọmọ àti bàbá kò sí NGO. ẹbí tọ̀tọ̀ fún wọ́n lè ti ṣe autopsy kí nìkan kí bàbá Mohbad kì í ní evidence ẹ̀ lọ́gbẹ́ ọjọ́ báyìí ni ọmọ yẹn ṣaláìsí. ìkọ́ tèmi tún rò tó bá wò wípé yes ó yá ọjọ́ báyìí lọ́mọ yẹn ṣaláìsí. Opinion tèmi nǹkan tèmi tí mo kàn rò nìyẹn o bọ èmi ṣàmọ̀ wípé ọjọ́ Monday yẹn àwọn tó máa obìnrin ẹ sọpọ́ọ̀tì ẹ nílé ọ̀tá àríkókò tó fowó ṣe àwọn sẹ́ẹ̀kì ló ní báyìí. àwọn kàlòkàlò tó mi wá sẹ́wọ́n tí. ọmọ Àtìbà sọfẹ́ tó gbé mi ọmọ Àtìbà kàlòkàlò tó mi ọmọ Àtìbà $5,000 ẹjọ́ torí Ọlọ́run àwa làwa nídìí owó àwa gbọ́ngàn náà bí amọ̀ táwọn àwọn àdájọ́ òdodo fún Mohbad gbogbo tàdé ń fowó ṣe pátápátá ni gbogbo yín rí o ẹ̀yin náà ní owó àní fojú sunkún ọmọ ẹ̀ ṣàánú wa ẹjọ́ torí Ọlọ́run. àmì Ọlọ́run bàbá ọmọ tí wọ́n wá bẹ gbogbo wa abiyamọ ní gbogbo wa mo fẹ́ ká fi báyìí wò ó mò ń fọ́ o kò sí kó bóyá mò ń sọ pé mẹ́ṣẹ́ rò dáadáa o ṣùgbọ́n mo fẹ́ ká ní lọ́kàn pé gbogbo wa bàbá tẹ̀ ń wò yẹn gbogbo wa tó bá yẹn wò yẹn let me say 80% wọ́n fi bàbá yẹn kókó wa wù bàbá yẹn ti há sí ìtọ́ ẹ̀ tó bá rò ó ṣe lè sọ ni mo ti sọ yìí o mo ṣe ń wò. àtẹnujẹ ló jẹ́ káwọn náà hùwà yẹn sà.
ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ta. Àgbáyàwó ni bàbá. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan ọmọ àti ìbá ẹbí rẹ̀ jọ ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan. Kẹ́rí Mr. Yomi nǹkan tẹ́ sọ mi ò sọ wípé kò sí òótọ́ o bọ̀ àwọn Yorùbá ló sọ wípé èéfín ni wà láìtàláì kan bá dé sí kò sí bó ṣe lè dé tó máa jáde. Yes, you are correct. Wọ́n tí bàbá yẹn náà ìwà ẹ̀ that is it. You are correct. And that is it. Mr. Yomi, ẹ má bínú nǹkan tèmi tún fẹ́ sọ lélẹ̀ ẹ bá sọ wípé wọ́n ti bàbá ṣé wọ́n ti bàbá náà gbà tí wọ́n fẹ́ ṣe ìyàwó tán fi rán fìlà tán fi rán agbádá tán fi kó agbádá lé bàbá lọ́rùn tán fi kó fìlà lé wọn lọ́rùn tán fi kóṣù sí wọn wájú ẹjọ́ ṣán ti bàbá. Wọ́n ti bàbá yìí ṣán ti bàbá ṣé ìṣàtẹnujẹ ni. That is why tí olórí burúkú bùrẹ́sì ẹlẹ́rìí tí wọ́n yẹ lórí wíwó yẹn. Ṣé wọ́n ti bàbá níbi tí bàbá ti jà pé wọ́n fóun ní 150 wọ́n fóun òun bẹ̀rẹ̀ 250 wọ́n fóun ní 150. Kúrẹ́sì mo bá dìrọ́ mi sí ẹ o ó ní tó bá jáwọ́ bàjẹ́ tó bá jáwọ́ tó ń ṣe ó ní ṣé ìgbà tí lòun gbà ẹ ó lòun bá wà gbà ẹ dì ó lòun bá wà ọ̀rẹ́ kù. Ṣé mo tẹ́ máa sọ nípa apá abẹ yẹn ṣé gbọ́ kí lórúkọ ẹni tó sọ pé tọ̀gbẹ́tọ̀ àbí kílẹ̀ ló fẹ́ ṣe òṣà ẹ̀. sàǹgbẹ́tọ̀ fọ́ ni wọ́n ló máa sọ̀rọ̀ ń fọ́ sí ìgbéga ní sùúrù wọ́n ní kí wọ́n kúrò láì. tí sọ̀gbẹ́tọ̀ bá ti fẹ́ jà ṣe gbọ́dọ̀ mi kò ń ṣe pé ẹni tó mọ̀ pàkó ẹnìkan ní kẹbùsùn báyìí. Sista Bisola ṣe ń gbọ́. Gbogbo ẹnikẹ́ni ọlọ́pàá ni. Mo ti sọ níbi báyìí Mr. Yomi mo ti sọ níbi báyìí ṣẹ́rí sọgbẹ́tọ̀ tó bá máa jà ṣẹ́rí tẹ́ bá lọ rà nǹkan tẹ́ bá lọ jí nǹkan tẹ́ bá wá délé tẹ́ bá fún ẹlòmíì ní nǹkan yẹn jẹ tẹ́ni tó ń jí nǹkan yẹn tó bá gbẹ́jọ́ lọ fún sọ̀gbẹ́tọ̀ ṣẹ́ mọ̀ pé èèyàn yẹn ó dé ó fún èèyàn tó ẹni ò mọ̀ ń pa ẹ̀ ó kàn fún èèyàn yẹn nǹkan ní nǹkan yẹn ni ó máa pa ẹni tó jẹ nǹkan yẹn gbogbo ẹni tó tó owó nǹkan yẹn wò pátá bóun ṣe máa ń ṣe nìyẹn ó máa ń ja ìjà ẹ̀ ó máa ń I'm not joking. Ṣé nípa sàǹgbétọ̀ yẹn mo ti visit situation kan nípa sàǹgbétọ̀ ìgbà tí mo wà nídìí ìrókò tí mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn kọ́sítọ́ọ̀mù gbà yẹn ń ṣe náà jí ìbọn ọkùnrin nínú àwọn kọ́sítọ́ọ̀mù yẹn wàhálà mo gbé ìbọn yẹn bọ̀ sàǹgbétọ̀ yẹn ìgbà tán ọmọ ẹ̀rù gan báyọ̀ lọ́jọ́ yẹn I swear the thing is really working but èmi dẹ̀ ń wo pé kí Wunmi má ti wá gba ọ̀nà Kótónú máa lọ sí kó tó fẹ́ lọ bẹ sàǹgbétọ̀ o kò lè gbẹ bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ jẹ́ kí sọ̀rọ̀ kan fún yín kò lè gbẹ bẹ́ẹ̀ àti mò ń sọ̀rọ̀ tí ẹ máa gbọ́ sísá Yomi ẹjọ́ ìgbà tí mò ń sọ̀rọ̀ tí mo wá ní pé ẹjọ́ ẹrìn ṣíkọ̀ kò ní ṣe mí o pẹ̀lú kọ́tẹ́ ìbéèrè lọ́wọ́ mi yìí o ẹni kí ni ọ̀bá yẹn kọ́ bí mi ó ní ṣé mo mọ̀ ọ́ pa ẹ̀ mo ní mi ìsúnmọ́ ẹbí ẹ̀ mo ní mi mọ̀ ọ́ pa ẹ̀ ó ní tí bá ti mọ̀ ọ́ pa ẹ̀ kí n má sọ̀rọ̀ mo ní pé ẹ mọ̀ kọ́kọ́ tẹ béèrè lọ́wọ́ mi yìí ogún ó ní ṣé mo mọ̀ ọ́ pa ẹ̀ mẹ́ta ló béèrè lọ́wọ́ mi ó ní ṣé mo mọ̀ ọ́ pa ẹ̀ ní Sàǹgbẹ́tọ̀ ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn tí Wunmi bá lọ bẹ̀ gọ́gọ́ làṣẹ ọ̀hún lè dá lóhùn kò kí ń ṣiṣẹ́ àbòsí wọn lè dá lóhùn tó bá rú Wunmi lójú jù wọ́n lè ránṣẹ́ tẹ́ pé òkú Mohbad wọ́n máa bá nígbà yà Wunmi nígbà gbígbá títì òkú ẹ̀ tó kó Sàǹgbétọ̀ yẹn ò ṣe bẹ́ẹ̀ bọ́ Sàǹgbétọ̀ àti Àgànjú wọn máa ń ṣiṣẹ́ tí ń ṣe ẹni tó gbé bọ yẹn ẹ jẹ́ tú ẹ̀yin báyìí ṣe gbọ́ fẹ́ kẹ́ bọ̀ ní bọ̀ dáadáa ó máa ṣọ́ọ̀kì yìí o but you have to listen. ṣé ń gbọ́ mi the confession tí wọ́n sọ wọ́n ní wọ́n ti Mohbad ó la orí mọ́lẹ̀ ṣé ń gbọ́dọ̀ mi títì la orí mọ́lẹ̀ ohun tí ó wà nílẹ̀ tèmi fura sí pẹ̀lú gbogbo ohun tí mo rí pẹ̀lú gbogbo àwọn tó ń sáré sódò tó ń blọ́ọ̀kì irú àwa yìí tó ń bá a lórúkọ jẹ́ there is a possibility that ẹni tó parí iṣẹ́ yẹn finally ó wọnú ilé yẹn jọ yẹn ó wà nú ilé yẹn jọ yẹn ṣùgbọ́n jẹ́mi tó wọ̀ yìí ohun tó kàn bá bẹ̀rẹ̀ jẹ́mi tó
tó bá jẹ́ pé lóòótọ́ ni ìwọ Wunmi tí ọkọ ẹ violently tó la orí mọ́lẹ̀ hemorrhage máa setting àwọn ibi tó ti lè kó ẹ̀jẹ̀ nìyẹn kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn ìgbà tẹ́ gbé ẹ má gbàgbé pé nú ọ̀rọ̀ ẹ̀ ó ní èèyàn kan lọ sí chemist ó wá ń dá spending low ó ní mi ìmọ̀ kúrò ọgbọ́n náà tiẹ̀ tẹ́lẹ̀ wọ́n lọ sí chemist ìjọ yẹn wọ́n rush lọ chemist so now the point now is this there must be a very Mr. Yomi ṣé mo pé nínú interview Wunmi ó sọ wípé wọ́n ti kọ́kọ́ lọ sí pharmacy lọ́ra àwọn oògùn kan tẹ́lẹ̀ ẹ̀wọ̀n méjì kan tí wọ́n lọ pharmacy. chemist náà lọ pé pharmacy. ẹ má bínú náà lọ pé pharmacy. kò sí yẹn so at this point ohun tẹ́mi fẹ́ kẹ́ dúró lórí ẹni pé èmi ò tí ẹ bàbá yín sọ pé Wunmi kan ló ṣe kinní kan I am following the lead in that confession. Only somebody pushed my brother when Wunmi fought my brother. Ó wá go further ẹ lọ wo timing ní ṣáàtì yẹn ó pẹ́ kó tó come up láti sọ pé I have the way he pushed my brother and he used head to knock the floor. Kò ever sọ pé when he died. Ṣé ń gbọ́dọ̀ mi? But now ta ni wọ́n pè ta ló wọlé wá ta ló wà nulẹ̀ yẹn to play one role or the other that finished up the guy. nítorí ẹ̀ náà ṣe fẹ́ kí CCTV jáde. Tó bá jẹ́ pé ẹni tó bá kú Mohbad ìjà tó ti yẹn tó bá jẹ́ pé òun náà ló pe èèyàn wọlé àbí tó allow àwọn tó wà nílé yẹn bá jẹ́ pé ẹni ẹ náà ló ti ìyàwó ẹ ó tún allow tí wọ́n finish ẹ̀ pátápátá dájúdájú they are all co-conspirators and all of them will go down. So Mr. Yomi tí ò bá lọ́wọ́ kan kánú mi ọ̀rọ̀ tó sọ yẹn náà ni wọ́n lè gbàgbé nǹkan tó ń sọ yẹn náà mo fẹ́ sọ because mo fẹ́ portray pé tí ò bá lọ́wọ́ kan kánú nígbà tí prime boy jáde tó sọ pé tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ Wunmi ní kó má fún ní relevance ipe because nǹkan tó fẹ́ tó ń sọ yẹn nǹkan tí prime boy ń sọ yẹn ipe ó lè favour ọkọ òun lọ́la kí ni mínì tí Wunmi fi sọ̀rọ̀ statement yẹn ìyẹn one secondly ìgbà tí same prime boy náà tó tún fẹ́ sọ̀rọ̀ driver Davido ó tún pè nígbà tó ń sọ̀rọ̀ CCTV this same CCTV driver Davido ó tún pè pé kó bọ́lẹ̀ lórí TikTok lọ́jọ́ yẹn ó dẹ̀ gbọ́ sí wọn lẹ́nu ó dẹ̀ bọ́lẹ̀ ṣé wọn ti sọ àwọn tí mi sọ so there is more to this CCTV there is more to it tí ò bá ní ọwọ́ ń pé bí àwọn èèyàn kan tó jẹ́ wípé tọ́rọ̀ yìí bá tí gba yànga ọ̀rọ̀ yìí bá fọ́ a máa rí pé ẹ̀yin náà tiẹ̀ wà ń bẹ̀ ẹ̀yin náà wà ń bẹ̀ tí ò bá ní ọwọ́ very that black man náà ti dákẹ́ ni. ẹ̀yin ò gbọ́ orin tí àdúrà kọ wípé lápá kan ó tún pa ìyá kan dẹ̀ sọ wípé Wunmi yáwọ́ jùlọ kò yẹ ká tún máa drag ọ̀rọ̀ yìí nǹkan tí Mr. Kini sọ̀dọ̀ mi is really right. ṣé ń gbọ́dọ̀ mi èmi ò ní láti yáwọ́ jùlọ ìpàdé dúró ohun tẹ́mi fi etí ara mi gbọ́ nígbà tí ọlọ́pàá bá ya Mohbad sọ̀rọ̀ lórí fóònù nígbà tí wọ́n need the attention Wunmi ohun tí èmi ń fetí ara mi gbọ́ physically tí ìyá Mohbad tó ń sọ bó ṣe ń bẹ̀bẹ̀ gbogbo ohun tí wọ́n ṣe nígbà tí wọ́n ní advantage tí wọ́n rí ọlọ́pàá tí wọ́n rí tì mọ́ ohun tí wọ́n ṣe àti gbogbo ìwà tó ń wù látàrí pé wọ́n ju gbogbo nǹkan sínú sàárè bọ̀ yẹn I can tell you all for free tí Lady Blessing yẹn jù yẹn is either representing àdúrà or co-represent ìyá Mohbad pẹ̀lú gbogbo wà tí ìyá ẹ̀ wù ọ̀rọ̀ tí ó kàn ṣèmi ní pé ọ̀rọ̀ tí àdúrà yẹn fẹ́ sọ yẹn kò jọ bí ẹni pé ó fẹ́ fẹjú ara ẹ̀ sùn ó jọ bí ẹni pé ó fẹ́ sọ tó ṣẹlẹ̀ bó máa kó bá ẹni tí ó jẹ́ ẹ̀jẹ̀
tí ò yẹ kó bá díẹ̀ ẹ má gbàgbé pé within that period tí ọ̀rọ̀ fẹ́ máa jáde ni ìyá Mohbad sáré lọ ṣe pálí o. ìjọ tí wọ́n fẹ́ arrest àdúrà ní kóòtù láláwọ̀ kọjọ síta parí first press conference ìjọ yẹn wọ́n náà fẹ́ lọ pick a passport adẹ̀ tí mo kọ́ ti lọ second press conference first one wọ́n ti lọ scan nígbà yẹn. So the point now is this. Ẹjọ́ sẹ́yìn ò bá tiẹ̀ wá ní tìjú gẹ́gẹ́ bí ìyá ẹ̀rù máa ní reason tí ìyàwó ọmọ ẹ̀ ọmọ 23-year-old àbí kankan gbà yẹn 23-year-old ó ju aṣọ funfun ó ju sórí olórí ọkọ ẹ̀ àwọn tó jẹ́ pé wọ́n sì mọ̀mú lọ́wọ́ gan àwọn méjì gan tọ́lá wọn bímọ gan àwọn gan sì mọ̀mú téèyàn fi lè rò pé kóun ju aṣọ funfun sójú olórí èèyàn tí àyàn ò jà ẹ mọ̀ kó gba yẹn àti mọ̀ kó blessing gan ṣiṣẹ́ kan bẹ́ẹ̀ nítorí pé kò sí bó ṣe lè burú títí ìyá yẹn tó bá yẹ pé ìyá yẹn ló lọ́wọ́ nú ẹ̀ kò lè bọ́ sójú olórí ọmọ ẹ̀ kó ju kíní yẹn tó bá yẹ pé àdúrà ni wọ́n lè wò ní wò pé ó ń gbọ̀n àdúrà ò ṣàpù dáadáa ẹ̀jẹ̀ ló gbọ́dọ̀ ṣe ìjọ tó bá dẹ̀ gbé wọlé ló gbọ́dọ̀ ṣe because gbogbo kiri ó jọ gàtí kò jọ gàtí ó fẹsẹ̀ méjì ṣàdúró tàbá ṣe ń wò scientifically a máa wò spiritually a máa wò traditionally ẹ wá gbogbo àwọn ọlọ́pàá wa káti ẹgbà pé wọn ò ní evidence wọn ò ní kankan àwọn ọlọ́pàá tó jẹ́ Yorùbá ẹ̀dẹ̀ ń wò tí ìyá tó ń bọ́ńbúnlé tó ń dúró sẹ́yìn ìyàwó ọmọ ẹ̀ tó ń ju nǹkan sójú lórí nǹkan ọmọ ẹ̀ tó kú eventually now a rí pé blessing náà òun náà ju nǹkan síbẹ̀ a ní láti tọ̀ra wa whatever they are throwing even kọ́sọ̀ pé Mohbad is traditionalist ni the only way tẹ́fí lè rẹ́ni tó máa jọ tradition mẹ́rin tó máa jẹ́ pé aláwo ni Mohbad àwọn aláwo ló máa wá sí òun ṣe eléyìí jù dọ̀tí tọ̀hún jù dọ̀tí. So at the end of the day kó tún lè mú ìyá yẹn kó lè wà bold pé ẹ wo bí n tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ tó bá fa gburu ẹnì kíní gburu á fa gbó ẹnì kejì. So now this is where the real opposition is coming. Kò sí ohun tí yá yìí rẹ́dí láti ṣe gbogbo nǹkan tó lè ṣe ṣùgbọ́n àwọn táànú mi ṣe jù làwọn tó jẹ́ pé wọ́n ní ọmọ sílé tí wọ́n dẹ̀ fi owó support irú ìyá yẹn àti irú obìnrin bẹ́ẹ̀ tó ń sọ ẹ máa wo tó gbogbo àwọn ẹ mọ̀ pé lórí ìkan ẹ̀kọ́ lómi ti lè gbé ègún ayérayé sórí ayé àtọmọ yẹn àkọ́kọ́ náà wọ́n ń jà fún irọ́ ẹ̀kejì ẹ̀rí ohun tó ń bojú ìṣẹ̀ṣe sílẹ̀ ibẹ̀ lẹ́yìn lẹ́yìn fẹ́ dúró tì ẹ yọ̀rọ̀ crime crow ẹ yọ̀rọ̀ science crow ẹ jẹ́ ká sọ̀rọ̀ as Africans báwo lọmọ 23-year-old ṣe máa sí ọkọ ẹ̀ tó ń ju aṣọ funfun sórí orí pósí nínú sàárè wọ́n yẹn sí tán wá ní wọ́n wá ìdí ohun tó pa onítọ̀ yẹn kébi wá ní mò ń dáwó fún obìnrin yẹn mo dẹ̀ bí ọmọ tèmi èmi náà dẹ̀ wà lọ ayé mo fẹ́ kó jẹ́ pé tí òkú yẹn bá máa dìde lọ́la tó bá fẹ́ bí èèyàn kó má wá bí mí báwo ni o ṣe ní padà bírú wọn yẹn àbúkọ because I don't know how they want to escape it nítorí pé wọ́n sì ń jẹ lọ́ba nítorí pé àwa ta jẹ́ Africans gbogbo wa ò dìde ni òun lè mi ṣe máa support ìlú sísan gbẹ́tọ̀ tó bá jẹ́ gbogbo àwọn abiyamọ dìde àwọn ọba ilẹ̀ Yorùbá wọn bá pé èèwọ̀ rèé tó wá dìde tí wọ́n pe ẹlẹ́dàá pé ìwọ ìmọ́lẹ̀ promise ọ̀làdìmẹ́jì alọ́bọ̀ ọmọ abọ́sẹ̀dé tó bá pòkù ní gbogbo alàyè ló ń dáhùn tó bá dáwọ́ lóhùn tó sọ pé eléyìí tó ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa yìí àfẹ́ kó mú nǹkan bùrù nítorí pé àwọn bá yẹn òwò pé ẹ̀kọ́ gbé fájọlẹ̀ ní ihun tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí ṣé ó máa bí ihun tí ò dáa àbí kò ní bí people are busy they want to allow some certain people kó kó nǹkan burúkú wọ̀lú Èkó nǹkan ṣẹlẹ̀ sí Nàìjíríà ń ṣe yín lọ́wọ́ gan kò ṣe báwọn olórí yẹn hàn gbìyànjú ṣùgbọ́n àwọn díẹ̀ báyìí à ń fún ọ láyè láti bọ orílẹ̀-èdè wa jẹ́
kíru ya yẹn tó lè máa wà bold kó máa fẹ̀ fún títí káàkiri Yomi Fabiyi nẹ o èmi lọ́lọ́pàá tó wà ní sí àdúrà ṣé wọ́n lagi mọ́ lórí wá sọ tẹnu ẹ tó bá ti wá sọ let's know and let's get the truth out but nǹkan tó fẹ́ kẹ́ mọ̀ dájú ni pé that confession is telling us something tabade wo ọrùn tó kọ́ yẹn ṣó kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni ṣébi tó ẹ̀ dì sí nìyẹn àbẹ́lómi ṣe mọ́ àbáwọn kan tó wá kó ẹ̀jẹ̀ wọ́n fi lọ ṣe rituals ẹ gbàgbé bóyá wọ́n sọ pé oúnjẹ tó jẹ last àdúrà ló ṣe ó lè jẹ́ wọ́n ti àdúrà sẹ́nu pápẹ́ ni a fẹ́ lóògùn fún wọn lọ rògùn akẹ́mìsì ó yà sáré lọ sí ndómi kan fún ẹni tó ti lọ tán ètè obìnrin ìyẹn náà rọlù it could be and it could be that it is now a court thing tí o tẹ̀ ní ṣe pẹ̀lú cartel tí o ní ṣe pẹ̀lú ọba kankan it could be that instruction tó ti fún wọn tẹ́lẹ̀ ni pé ẹ̀yin tẹ́ wà pẹ̀lẹ́ ni ẹ̀ yanjú ẹ̀ iṣẹ́ tó parí nìyẹn because ẹni tó ń rìkọ́dù yẹn tó bá padà jẹ́ pé àdúrà ló ń rìkọ́dù bó ṣe pa ẹ̀gbọ́n ẹ̀ that is the end of Solomon Gandhi bó ṣe fẹ́ yọra ẹ̀ kó wọ́n sí tó pa Mohbad sí bóyá àdìtí ẹ̀ náà tó ṣe sáré kiri nìyẹn pé ó ṣe máa rìkọ́dù bí tó ti ń pa ẹ̀gbọ́n ẹ̀ torí wọn á eventually mọ̀ kó wọ́n ló rìkọ́dù bó ṣe ń pa ojú òló etí òló ń báyọ̀ bọ̀ somebody recorded that incident ntẹ́mi dẹ̀ wò yẹn most likely the recording was done in that bedroom tẹ́mi padà wọ̀ yẹn ibi tó tẹ́ Mohbad tẹ́lẹ̀ ẹjọ́ kí ni ẹnu wo nínú ìyá yẹn fẹ́ ẹnu wo ló fẹ́ fi bọ́tà sọ fún wa pé irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ kàfílẹ̀ kó wà láàrin wa society ẹni tí yìí King White yẹn ṣe sọ pé àdúrà kó boys jáde kó kinní kan jáde torí gbogbo nǹkan lọ́bìnrin pé gbogbo ẹ̀ náà làwọn fi kọ́ọ̀tì ṣe àwọn kọ́ọ̀tì àdúgbò máa kọ́ àwọn boys kiri ládùúgbò àti kọ́ọ̀tì à sọ̀rọ̀ national issue so what all those stuff ẹ̀kọ́ brace up gbogbo òótọ́ yẹn lè má jáde tán o ìjọba aláṣẹ jù nìyí but ó níbi kan tó máa bá dé ń tẹ́bi kan máa sọ fáwọn ọlọ́pàá àtijọba ní pé tó bá jẹ́ pé èèyàn kan ló rán wọn kọ́ tó lọ gbẹ̀mí Mohbad ẹ fi ẹni tó rán wọn lẹ̀ báyìí tó bá jẹ́ pé yẹn lẹ̀ ń sáré ẹ̀ tẹ́ni ẹ bá gbọ́ kọ́ máa gbọ́ ẹ bá wọn sọ̀rọ̀ kọ́ fi ẹ̀yìn lẹ̀ ṣùgbọ́n a lè gbà àwọn tó yanjú ẹ̀ gangan kò sí báyìí fẹ́ ṣe wọ́n gbọ́dọ̀ fojú balẹ̀ ẹjọ́ kan lọ jìyà ẹ̀ṣẹ̀ wọn ẹ̀wọ̀n gbére yẹn kán ra múlé wọn lọ́wọ́ tó bá jẹ́ pé yẹn lẹ̀ ń wò gbàtẹ́ni yẹn ò débẹ̀ tẹ́yìn náà ò dẹ̀ rí ẹ̀rí pẹ́ni yẹn ló rán wọn àmọ́ àwọn tó jẹ́ṣẹ́ yẹn àìmọ̀ṣẹ́ kọ́ orogún tó ti wá jẹ́ṣẹ́ burúkú yẹn wọ́n láti bá lọ bọ̀ pé yẹn kọ́ máa ní kíní kan làwọn jẹ́ àwọn làwọn mọ pírẹsidẹ́ǹtì àwọn ní gọ́fàdà pírẹsidẹ́ǹtì àwọn làwọn sọ di pírẹsidẹ́ǹtì nídìí èyí gbogbo ìlú ò bá dàrú mọ́ pírẹsidẹ́ǹtì yẹn lórí kòkó àwọn ẹ̀ ń tọ́ra yín gba ẹlẹ́bà tó mọ̀ pé ẹ̀ jámọ̀ kọ̀ọ̀kan nígbà tí a bá dúró fẹ́ yíwọ́ ọmọ ẹni ẹlẹ́ni ẹni gbogbo agbára ẹ̀kọ́ báyìí lágbára ṣùgbà kan ihun tó bá ti ní ọwọ́ Ọlọ́run àfi tí ẹni ẹ bá yìí tèlò wíṣọ̀ pé àwọn eléyìí àwọn abánidá bàbá ń débẹ̀ ni bóyá gan lọ́bọ̀tà dìbò ẹ̀kọ́ wà pẹ̀lẹ́ ní ẹbí fún ọ̀dì ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ìsìn tẹ́niyẹ ò bá ṣọ́ra tó bá gbarú iláyẹ̀ máa bàlújẹ́ mọ́ lórí that's why I'm going to speak to those in power òṣè gọ́ọ̀nà ni òṣè pírẹsidẹ́ǹtì ni ayé ti rí yín ìyí táyé máa ń padà rí tó máa rí láàrin pòṣè tí gbogbo ìdílé yín tí yàn. Mọ́mí Anjola Mọ́mí Anjola. ẹ jẹ́ àmà táìpẹ̀ sí kó máa kọ́lẹ̀. ẹ máa kọ́ ẹ jẹ́ kí n máa sẹ́ǹdì ẹ̀ sí Sister Bisola ṣe máa wò lórí fóònù jẹ́ kí n máa tẹ́sítì ẹ̀ sí yín bí. Mọ́mí Anjola ẹ jẹ́ kí fún yín ní WhatsApp nọ́mbà mi kẹ́ á dì ní kẹ́ wá sẹ́ǹdì ẹ̀ sí mi. wọ́n lè táìpù ẹ̀ sí yín bí náà. ẹ táìpù ẹ̀ sí bí kẹ́ máa kẹ́. ẹ má jẹ́ àtàìpù. yóò tẹ́ bá ń táìpù ẹ̀ sí bí àwọn èèyàn máa rí ibẹ̀ ní táìpù orúkọ wọn. nínú yàrá la ti ń sọ̀rọ̀ ni wọ́n máa ń fẹ́ ní kọ́ńtà bá rántí orúkọ àwọn tó wà ní ẹ máa kọ́ sí kọ́mẹ́ǹsì ẹ̀yọ́ ogun ló máa ń sọ. àdúrà Shedrack Alọ́ba. Sister Bisola ẹ gba nọ́mbà mi ẹ gba nọ́mbà mi. ẹ pè nọ́mbà yín. 081. ó yá. 420. 420. 56.
335. Okay, máa send message sí yín sí. Tèmilolúwa, that is what you remember. Èmi rántí Wunmi ọmọ jùmọ̀ kí. Ẹ jọ̀ọ́ ẹ máa assist mi o, gbogbo orúkọ wọn kọ́ ni mo mọ̀, alias wọn mo mọ̀ o. Alias yẹn ò ní wọ́ọ̀kì o. Gbogbo tó bá ti lò yìí Wunmi ọmọ Adébánjọ. Ó yá dá padà princess. Ó yá wọ́ọ̀kì àwọ̀. Tó bá ti ń pè tó bá ti ń gbẹ́. Ṣàǹgbétọ́, do your work. Tẹ́ ló lórí. Kí Ṣàǹgbétọ́ tó wà? Ń máa ọtí. Ọmọ ó dàgbà. Àwọn friend. Orúkọ ẹ bá wa tap ẹ jọ̀ọ́, ẹ bá wa tap ẹ má. Ògùn ṣe example nsìn. Ṣé mọ̀ pé each kò ń ṣe ọ̀nà kan péré náà ti ń bọ Ògún. Ògún pọ̀ bíi family kan sìn àwọn lè lóògùn tó ń bọ̀. Lọ àìsàn pé ẹyọ kan náà ni God of Thunder tó jẹ́ Ògún. Ṣàǹgbétọ́ gbogbo ègún ló ní Ṣàǹgbétọ́ ègún gidi. Nǹkan tí mo fẹ́ mọ̀. Ṣàǹgbétọ́ gbogbo wọn dẹ̀ lélẹ́yìí iṣẹ́ kan náà ló máa ń jẹ iṣẹ́ tó bá fún wọn ló máa ń jẹ fún wọn. Ìbéèrè tí wọ́n fẹ́ béèrè ni pé ṣé bí ẹ̀yin ṣe ń ṣe wípé kí àṣírí àwọn tó wà nídìí ìní ìkó lè tú ṣé àwọn kan tún lọ bá fámìlì mi wípé kán bá wọn ṣe kó bọ́. No, Ṣàǹgbétọ́ kì í ṣe bẹ́ẹ̀ o tó máa lọ bá Ṣàǹgbétọ́ yìí pé ọ̀pá èèyàn kọ̀ fẹ́ ká ṣírí tú irọ́ kò ń ṣe ìkọ́jú ṣe bẹ́ẹ̀ ẹgbẹ́ tó wọ̀nyàn tí kọ́mẹ́ntì lọ́dọ̀ bọ̀dá Latina kò kí ń bọ́ àṣírí irọ́. Ó yá mo ti rí Mrs. Abisola. Up a single, tí bàbá tẹ competition síbì kan ẹ̀yin lẹ máa sọ fún wọn pé ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ òun ló ń ṣe lákàlàkà lọ bẹ́ẹ̀ ni alábẹ́ tó máa bá yọ ẹ̀yin lẹ ń wá justice ẹ̀mọ èèyàn tí wọ́n wá justice tó yẹ pé ọlọ́pàá tó wà lẹ́ẹ̀mọ ò tiẹ̀ tí kàyàn kò tí kà gbòòlù so èèyàn kan máa kọ kínní sí ọlọ́pàá wàá máa expect ọlọ́pàá máa fọwọ́ rẹ lórí they will need you to be the one to persist and come constantly to help so ẹ̀yẹ kakọ̀ rí lápá abẹ́yẹ pé the beauty of this whole struggle ni kí bàbá kó padà wálé fully kó join pẹ̀lú everybody kó bring everybody together so that we get justice for this boy because the case is already going to court and somebody must pay for whatever they did to Mohbad so until a lot of people don't know nìyẹn DPP ti come out pẹ̀lú indictment tó bá máa fi kún òun láti mọ̀ bọ̀ pé èèyàn kan kò ní fojú ba ẹ̀wọ̀n lórí ikú tó pa Mohbad gangan tó máa dájọ́ pé lórí ikú Mohbad yìí o ìwọ lágbájá ẹyọ yẹn kúrò ó máa ṣẹlẹ̀ èrò tó máa jẹ́ tó máa involve ó depend lórí new evidence tí kò dẹ̀ ṣe evidence tó jẹ́ pé ẹni yẹn máa argue tó máa yọ bọ́rọ́ evidence tí ò ṣe deny tó yẹ pé tí níbi bá ṣe rí báyìí tọ́lọ́pàá bá ṣe rí wọ́n máa gbá onítọ̀hún sí pé ẹ hà díẹ̀ mọ́ kọ́lẹ̀ lọ so òun làwọn ń lé tẹ bá dáwọn obìnrin kan tó wá ń sáré ẹ má wọrí iṣẹ́ tó gbélé wọn lọ́wọ́ kan máa ṣe nìyẹn so baba let's find a way to bring him back to the fold ṣé ẹ get me except he comes out fully to say mi ṣe justice for wọn mi mọ́ but if he is still fighting justice for his son tó bá ṣe tó bá bínú síra wa we must find a way to bring ourselves together provided he is still on the same language justice for Mohbad n tẹ́bi máa sọ ojú yẹn lọ because beauty of it oníkájọ dé ilẹ̀ ìlérí a lè bára wa jà in the struggle tẹ́yìn tó bá ti pull out you are still a warrior ẹni tó bá Mr. Yomi ẹ má bínú share submission yìí yẹn kò fẹ́ go down well pẹ̀lú mi tẹ̀ tí fẹ́ bọ́lẹ̀ do kò go down well mọ́ push bàbá tó bá dẹ̀ push bàbá ṣé bàbá ò lọ́pọlọ ni ṣé bàbá ṣì ń mọ̀nù ni after how many days ṣé wọ́n push bàbá títí ni wọ́n ṣe àwọn tó push bàbá ṣé àwọn náà push bàbá kọ́kọ́ lọ kọrin. sista fún mi níta bá lọ ṣe padà bọ̀. Possible yà. ṣé àwọn náà push bàbá lọ studio ṣé àwọn náà push bàbá lọ sí studio. ó ti wá níbẹ̀ nìyẹn ṣé ń gbọ́dọ̀ mi. ẹ wo kò àlè wọ́n ti mess up pẹ̀lú gbogbo àwọn èèyàn wọ́n ti mess up pẹ̀lú mental health wa bàbá òṣèkọ tó dáa tọ́jú bá yọ pé ẹ jẹ́ ká yọ pé ó ń ṣe pé nǹkan tí bàbá ń ṣe ò dáa.
ó yẹ kán tí bàbá ọba fẹ́ kán sọ̀kò pa wọn kí bàbá ṣe the right thing ni ẹ má jẹ́ ká máa fi wọ́n ṣe bóbò ta emotion ta setting náà nìyẹn ta fi dá àdúrà ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó almost 77 àdúrà ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó tí bàbá gbà yẹn wọn ò rí kankan fi ṣe wọ́n tún bọ́ àwọn èèyàn kan pọ́n gba gewédú wọ́n ń bọ́ àwọn èèyàn kan gbọ́n ṣé amasọ́kọ́ ọpọlọ bàbá ti yẹ̀lẹ̀ ni bàbá ò ronú bàbá ò rántí gbogbo àwọn èèyàn tó ti support wọn the likes of àwọn èèyàn tó ń gbé millions of naira lẹ̀ tán ti fi help bàbá ṣé kí bàbá máa lọ tọ́jú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn mọ́lẹ̀ kí ni àwọn wo ló ń push bàbá àwọn wo ló ń push bàbá ṣé tó bá tìyàn ṣé tó bá ní pé kéèyàn kọ́wọ́ bọ náà ṣé èèyàn náà máa kọ́wọ́ bọ náà ni kí bàbá lọ yára wọn ní sense wọ́n ní ká sọ díẹ̀ ká mẹ́nu kúrò ká má sọ̀rọ̀ nípa justice fọmọ wọn mọ́. a máa sọ gbogbo ẹ láti ẹ máa sọ. bàbá ní ìdìgbàjú rìsẹ́ẹ̀tì o. ẹni tó fẹ́ pa lọ́ba bàbá yẹn ṣe kò sẹ́ni tí ò dùn bọ́ ẹ jẹ́ ká mẹ́nu kúrò bẹ́ẹ̀ jọ. bàbá ṣe wọ́n entertain wa ni má bínú. ẹ má jẹ́ ká máa sọ pé bóyá wọ́n push wọn jùjùjù. Madam Fumzi, please calm down. àtọ́gbà bò push ara wọn àní wọ́n push wọn ẹ̀ lè yọ kúrò ẹ ṣáà ráwọn pátákó tó wà nílẹ̀ ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀ ká rò ó pé normally on a good day it will be very important because kò ń ṣe ẹni tó fún ní gewédú nìkan ni bàbá insult àwọn tó fún wọn ní gewédú gan náà insult wọn pé nígbà tó ń ṣe rọ́ǹtì ní. wọ́n dárúkọ pátákópa. gbogbo yẹn náà. Madam Fumzi, calm down. Mr. Yomi, Madam Fumzi. Madam Fumzi, okay, mo ti gbọ́ wọ́n ṣàṣe dáadáa kó ṣe nọ́mà kọ́ má ṣe kó ṣe tàbá ti ṣe nọ́mà kó má yẹ pé ọ̀rọ̀ tíyàwó ọmọ wọn sọ la máa ti sọ̀kò pa wọn kọ́ àwọn náà ṣe nọ́mà kọ́ ṣe nọ́mà mi ní drag wọn mọ́ tó bá ti ṣe nọ́mà. Yeah, Madam Fumzi, I will start from Mr. Yomi. You will see even the ara tó ń kan everybody ó yẹ kí ara kan Mr. Yomi ju most people lọ. The reason being that nínú orin tá a sọ yìí sub tí wọ́n jù nínú ẹ̀ wọ́n dárúkọ some of us but you will see some people were directly, how will I put it, insulted. Now ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ but what Mr. Yomi just said now made me to start from another angle. I see him as someone with a large heart because a lot of people wouldn't have said some of the things he said about Josie just right now. But mo wo orin tí Madam Monjola Olúwa play yìí tó wá jẹ́ pé irú orin báyìí ni Joseph Aloba ṣe jáde, you understand, it could have been a better, something that would have encouraged people to actually do more than what they've been doing. But it's a pity he chose that direction. But nevertheless, kò sẹ́ni tó wá disturbed or bothered about it. In fact, everybody better than máa fi orin yẹn catch cruise, as they've said, wípé ohun tó ń ṣẹlẹ̀ lórí justice pé cruise làwọn fi ń catch. So I want to plead also with everyone, let's calm down. Ẹni tí àwọn ń bá nájà òní ká wò ẹ má jẹ́ ká wo ariwo ọjà. So a lot of people that have invested a lot of things into the justice have been insulted one way or the other. But you still see them because pé wọ́n ní heart tó jẹ́ pé they are seeking for justice for someone, not for someone but for ourselves also. You see, instead of people to back down, so gbogbo insult yẹn encouragement ló tó ń jẹ́ fún majority of our people. So I want to plead also, as Mr. Yomi Fabiyi said, let's calm down, let's continue with what we are doing. So the main reason why Timoshe come up when someone asked a question and Mr. Yomi was answering the other time regarding the event that happened in zone 2, right, before the case was moved back to Panti. Mr. Yomi, it is your choice to answer or not to answer the question. So is there any way with which zone 2 will pass the details of what they've been able to come out with within the short period to Panti? Is it any way they want to harmonize what they've been able to retrieve with Panti? Is there any way, or are they sharing all those details with Panti? If it's not comfortable for you to answer, take your question back. I miss it. Take it back. Okay. Reverse. Now the question is, ṣé gbogbo findings tí zone 2 tán rí within the few days tí
wọ́n fi confiscate phone àwọn Àdúrà àti Dàmọ́lá and stuffs like that. So are they going to share the details with Panti, or they are not sharing those information with Panti? Are they going to harmonize what they've retrieved or not? If it's not convenient, you may choose not to answer, please. Yeah, the point is, if I go deep into Don't worry. Don't worry. I'm okay. Question, please. I'm okay. Hold on, Kofi. They have been asked to harmonize it. I get what I'm saying. Okay. And I don't know the extent of what they have given to Panti. Okay. You understand? Yeah. And I understand that the phones were also, taken along with the suspect to Panti. So I don't know how far. So that's the only thing I can say. I don't know how far the information already available with Zone 2 before the case file was transferred. And let's be hopeful, Sha. No problem. I'm good. No problem. It's a choice. If you choose not to even say anything, I'm okay. Just for people to just know, I felt like asking, but situation may not permit you to answer. I'm good. No problem. I think one or two more questions before I go. Onjololua, I don't think I have any question again, so I can take my leave. Mr. Yomi. Yeah. Thank you very much. I see you have a very good case, and thank God say one so pe wa hack account one email one so others. Thank God Wunmi herself, like it was today I even knew when this guy came on live that Wunmi herself went to a TV station to as in to run interview on that concerning that the phone belongs to her. Initially Adura was saying it belongs to Mohbad before Mohbad died. So the interview Wunmi went for now made us understand that it belongs to Cynthia Haloba. It was Cynthia that gave the phone to Adura. Adura made in a statement that the phone belongs to Mohbad, and it was Mohbad that gave it. You see, the so thank God. I sent this thing to Mojola Oluwa. Is there? Is with her. I don't know if she can play it too. And thank God for so we have a very good case. You are not the one that you didn't hack their account, their email. The point is, all these things, that is why they are terribly after somebody like me. If nobody's to pursue it with the police, anything can happen. Even they will never want to pursue something serious like this. And they will come out and be telling you who is doing right way. These are just, I don't understand. Everybody I understand. Because at the end of the day, if one person is the only one to interface, well, this is it. It's not going to all go well. Every fighter should be on this case and be going to that same department to prove this is the new evidence. We want to see you. This is it. Come and submit it, not just break the silence foundation. So come back on division. We should be united in serious things that will bring justice from word. So that's all I will say about that one. But I will continue to work hard. Most of the things that we'll be working on the ground. So let them keep castigating, trying to defame and to blackmail somebody like me. I know they get to my side. Such things are not in my purview and I can't see them. I'm pursuing the truth and justice, and only a toddler will not know that we are getting the ripple effect of what we are investing our money into. To mú result gidi jáde. Tó jẹ́ pé everybody gan mọ̀ pé òótọ́ rèé.
àwọn náà ń jà poro mbẹ̀ yẹn, and that's the beauty of it. So we are good to go. Thank you. Hello Mr. Yomi, ẹjọ́ má bínú. Ṣé àwọn mẹ́ta ni wọ́n wá tó wá ní fóònù yẹn báyìí sí, because I understand you. Ibi tí wàhálà ti wà náà nìyẹn, because at the end of the day tabako sọ lórí social media wípé Wunmi náà sọ pé òun lòun ní àdúrà ní Mohbad ló fóun gbogbo ó sọ kú some press conference ó ní Mohbad ló fóun ló ṣe bákan. Now the question is tó bá dé stage yẹn, even kọ́ máa náà ní bàbá àṣàlẹ̀ kan which kò ń ṣe pé bàbá àṣàlẹ̀ tó lè really control ọlọ́pàá bẹ́ẹ̀ yẹn, owó ló fi ń ṣe, kò ń ṣe pé bàbá àṣàlẹ̀ kan ló ní Nigerian police ló máa pàṣẹ gbogbo Nigerian police. Wọ́n lè lọ bá olórí sọ̀rọ̀ o. When they are doing their nonsense, they will look at the authority in each command. Àwọn tó lè bá sọ̀rọ̀ pé kọ́ lè ṣe whatever tó ń ṣe. But the fact remains that if the public stand firm, abagbesoju wọn pé now Adura, you said you own the phone. Wunmi, you said Mohbad owns the phone. You said ta ló fún ẹ ní fóònù náà àwọn méjèèjì. Ìrọ̀tẹ̀ ń pàjọ. Why dẹ̀ ní kọ́ lọ tú fóònù yẹn wò? Let's see the transfer of the phone. Torí ọlọ́pàá yẹn bèrè lọ́wọ́ ẹ̀njọ́ yẹn, Leo, you were there. But so when Mohbad was given the phone, they said, did Mohbad sign out his iCloud or not? Only he signed out his iCloud. So why did you now want to sell your own and you didn't sign out the iCloud? Old waters. And at the end of the day, I can tell you all for free now. Because I have spoken to Bintilaye, I've spoken to some certain set of people. The 30 seconds video, the 30 seconds video, extension of it, to see video to wà Bintilaye tí wọ́n send sí bàbá àbí Sanshitu. They are two different videos now. And he confirmed that Wunmi was holding a knife in that video. And Zomo had come out to say he was there. Wunmi also went on national TV to confirm he told Unsoy one of the videos. So for whatever the case may be, it is now left to Adura and Damola to decide. Look at the video we're talking about. Oyato. So this one, where is the extension? They have to provide it. Any attempt to delete such heavy homicide evidence is a serious and weighty offense. Any with other sundry evidence, because unto shock here, case talk by tí ó bá ṣọ́ra magistrate court lóyìnwá tó bá máa fi lọ sí high court báyìí ó máa join ní ẹ̀mọ́ indictment tó máa fún lélẹ̀. And that is why we need to come together and hold ourselves firm. We need to let the police know that we are on top of this game. Nothing must happen to this case. So the end of the road today, and we must do something tó yẹ pé tí ìjọba ò bá ṣọ́ra ó máa affect the next election. Wọ́n máa fẹ́ lu jìbìtì wọ́n á ṣe gbogbo ẹ̀, but ó pè wọ́n kí wọ́n kọ́ win election based on people's love and interest that this is a government that will deliver justice to the people than to be looking for how to, they have actually rejected us, because that will be advantage for the opponent. And anything can happen. Anything can happen, no matter how powerful you think you are. If you are, even as you are incumbent, ìkọ́ ẹ̀kọ́ ló máa show pé ìjọba yóò lè fún yàn ní anything, kò lè fún yàn justice. Ẹ wo do case to clear by. Ẹ tún fi ìjọba yín bò. So we would have to speak and start speaking to the president, to the national security, and tell them ẹ kò fẹ́ ruin ìjọba sí ẹni ẹlẹ́ni lọ́rùn ni. Torí pé yàn kan ẹ fẹ́ protect murderer kan. Torí àwọn kan ti close mọ́ aṣíwájú. Àwọn ni godfather aṣíwájú nàbà aṣíwájú ni godfather wọn. Welcome back. Well, that was a heated one. As you can see, the passion that has been put on justice for Mohbad is not something that you want to joke with. It is not something that you can play with. I mean, the passion of it, what people are ready to do. I mean, they are ready to go all the way. Look at them collecting names of the wicked. Collecting names of the wicked. Wicked will say they will never go unpunished. They will never go unpunished. Whichever way, if it is the same evil spirit, demons that compel them to do what they did, or they are the one that chose to be wicked themselves. As you can see, it is glaring that they will cancel each other out. That's just it. They will cancel each other out. So those people are like, no, the spirit that they are calling upon, the deity, is ready to go all the way. And they are giving testimonies of what the deity can do to whoever it is that the deity can do whatever the deity can do. On this same justice for Mohbad, you'll find
people will kind of gather themselves together. Like, this Justice for Mohbad is a whole community. In fact, it's a country of its own. That's the truth of it. It's a country of its own with different, let's say it with different tribes, even though they are not, But what I mean is that you will find those that will gather in the middle of the night. They will make prayers and supplications. Prayers and supplications, like for real. Prayers and supplication. They will pray, they will curse, they do everything. They will do everything and do what they call spiritual work too. On all sides. Why? Because they have the thought, some of them have that thought within them that there is a possibility that certain people might be attacking them. There's a possibility that certain people do not want justice and that they need to protect themselves. Who knows who I'm offending? Who knows who is this? Who knows where they took our name to? And they challenge themselves too, which is basically the African thing. Like, okay, Africans like to curse and they like to do the thing. It doesn't matter if they are Africans in the diaspora, maybe Caribbeans, those Africans there in the Caribbean, melanated people. It doesn't matter. There is this thing about cursing people and their connection to some maleficent spirit. So it's quite unfortunate. It's quite unfortunate that this Justice for Mohbad took this long and it got people in this state of mind that the way to get justice for Mohbad is by dealing with certain people in a way that they will not in their lifetime and recover from it. That's basically the thing. It is unfortunate. It is unfortunate. What more can we say about these things? What more can we say? A lot of water has passed under the bridge on this journey of justice for Mohbad. What can we say? It has brought people together. Brought a lot of people together. Wow. Brought people together. People coming up with different opinion and thoughts, and some even are asking, after what we are doing, after what we want to do, is it possible that Cynthia will go to maybe the same deity and say, okay, deity, they have brought my name. Please take, maybe they, it's so funny. It's so funny. All of these things are coming out of frustration. Let's be sincere, because there is no need for this if we have a working system, efficient system. Is it the spirit that did what they did? Even if demons possess someone to do what the person did, we should have a working system, a system that is legit, a system that is efficient, a system that works. If we had all of that, would there be a need? Not because in other countries where things work, they have mediums. They have mediums. They have all of those people. They call themselves seers too. They have all of those people that go around feeling the energy, trying to discover, trying to unravel. They employ the services of some of these sorcerers / mediums / seers / whatever. They employ the services of those people to help get answers. So it's not like, oh, is it only in Africa they do these things? Oh, why are they doing this? Why is it that these neighboring countries are offering that they should help to join in getting justice for Mohbad in this way, in this manner? We should be praying, this. But I believe strongly that apart from prayers, if they choose to, we should work on how efficient our system should be when it comes to getting justice. Very important. You cannot even pretend about that. You can't pretend about it. So we should begin to work towards that. What are your thoughts? It's been a lengthy one. Yeah, it's been a lengthy one. This is what justice for Mohbad has become now. It's no longer that short because a lot of people want to express themselves. They want to put out their thoughts. They want to, and it's good that we have it complete rather than having it in house and corners and all of that. It's good that we have it all full. It's a good thing. It's a good thing. And I believe
that in a shorter time, this justice that we all have been seeking for will be gotten.